tó oyè tó wá gbà kẹ́yìn ó ní èyí tí a fún un lánàá, oyè olóògbé the late. Janet kàwé púpọ̀, ó kà dé òpin. Janet sin Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ó ṣe dé ojú àmì. Ọ̀rẹ́ mi, ìwọ ńkọ́? Ó ní kókó ọ̀rọ̀ olóòtú mi lónìí. Kí ló ń ṣe? Ó dàbí orin ṣọ́ọ̀ṣì kan. Wọ́n ní a ní o dáwó olóòdá, a ní o kọrin olóòkọ, a pè ọ́ sí pàdé olùwá. Kí wá níṣẹ́ ìríjú rẹ? Kí ni ìsíkọ́tò èmi àti ẹ nílé ayé yìí? Wọ́n ní ẹ ṣẹgbẹ́. Ẹlẹ́yin wàhálà àwọn ẹlẹ́gbẹ́ ń tiẹ̀ ti pọ̀jù ó jàre. Wọ́n ní ẹ dáwó, bíìlì pọ̀, níbo la ti fẹ́ máa rówó dá? Ẹ wá joyè kò kéwú kò kàwé. Wọ́n ní excuse ni ṣáá. Wọ́n ní ẹ ràn lú yín lọ́wọ́, ẹ lè ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ẹ ṣe gbá, ẹ lè ṣe. Wọ́n ní ẹ ṣàwo, ẹ lè ṣe nǹkan kan. Ẹ rí nǹkan tí ẹ fi ran aráàlú lọ́wọ́ torí pé ẹ̀yin náà alátà àràgó ni. Àsìkò yín wá ń kọ́. Bọ́ bá ní ẹ darapọ̀ mẹ́gbẹ́, ẹ mọ̀ pé kò easy. Àbí ìwọ tó tiẹ̀ lóun ṣẹgbẹ́ tó jẹ́ pé àbòsí ló fi ń ṣe. Tó bá ṣe pé àbòsí ni Janet Fashakin ń fi ẹgbẹ́ tó ń ṣe káàkiri, àṣírí rẹ̀ ìbá tú o ní àsìkò yìí. Torí àsìkò eléyìí ni àsìkò téèyàn èyí tí lè gbèjà ara ẹ̀, kò sáyè defense. Gbogbo ohun tí gbogbo wa bá sọ lánàá àti ìjẹta àsọgbé. Bí Janet ṣe jẹ́ aké karakara kọ́lọ́rọ̀ ó gbọ́, akin níwájú adájọ́, kò lè dá wa lóhùn. Kò sí tá a lè sọ láti ìjẹta tí wọ́n ti bẹ̀rẹ̀ ayẹyẹ ìdágbére fún un. Èyí ni pé ikú òun lòpin, òun náà sì ni òpin gbogbo wa. Ọmọ Yorùbá, etí Yorùbá tún wá máa ń sọ tó yà mí lẹ́nu tí mo sì rí jàjà ẹ̀ nígbà tí Fashakin kú. Yorùbá ní má fi kú yọ̀ mí, gbogbo wa là ń lọ, kí ló dé? Kí ló dé tá à ń fi kú yọra wa? Ọmọ Yorùbá, àrùn bẹ lára wa, Ọlọ́run ni ó wò ó. Bí ò bá wá ṣe pé ìfẹ́ ti sọnù láàrin ara wa, ẹni tó bá ti kú ó ti parí iṣẹ́ ẹ̀. Ìbéèrè wo lẹ tún fẹ́ máa bí ju pé ká ẹ fohùn àti ẹlẹ́dàá rẹ̀ lẹ̀ kí wọ́n máa bira wọn? Ó fi hàn pé ìfẹ́ ti sọnù láàrin àwa Yorùbá. Àìnífẹ̀ẹ́ ò sì lè ralẹ̀. Ọmọ Yorùbá, ìfẹ́ ló lè kọ́lé, ó yá ronú rẹ̀. Ajítòní, ta ló mẹ́ni tó máa jí tọ̀la? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ mo mọ̀ bóyá ìgbà tẹ́ máa rí mi kẹ́yìn nìyí àbí bóyá ọ̀rọ̀ mi tẹ́ máa gbọ́ kẹ́yìn nìyí? Mi ò mọ̀ o, torí èmi kọ́ ni ẹlẹ́dàá, kò yé mi. Nígbà tí mo dé ibi ìsìnkú Janet Fashakin, ẹ̀rù bà mí, ominú kọ mí wípé a kú lọ́mọdé, kó yẹni ó sàn ju ká dàgbà láì ládìẹ ẹ̀rànà. Kí wá ló dé àṣẹ wá ń fi ikú yọ ara wa nígbà tó jẹ́ pé kò sẹ́ni tí ò ní kú? Oyè tí mò ń sọ, ó ṣeé ṣe kí gbogbo wa ó má rí gbà. Ìwé tí mò ń sọ, ó ṣeé ṣe kí gbogbo wa ó má rí kà. Ẹ jẹ́ kí n rán yín létí, ẹ̀yin ọmọ ìyá mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí èèyàn bá ṣoògùn arẹmọ,
bó bá wu ẹlẹ́dàá ló lè fún lọ́mọ. Béèyàn bá ṣógun owó, àwọn alágbára tiẹ̀ ti ní kò sóògùn owó, bó bá wu ẹlẹ́dàá ló lè ṣe lólówó. Àìmọye tálíkà sùn, ṣùgbọ́n ta ló rí ẹni tó wáyé tí ò kú? Àwáyé èkú ò sí. Ó ní mo fi ní kí a bìra wa, ọmọ Yorùbá, níbo la fi àṣà àti ìṣe Yorùbá sí? Gbogbo nǹkan tí wọ́n kọ́ wa níbo ló wà? Ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tá a fẹ́ máa fi ikú yọra wa? Ta ló mọ oorun ìkẹyìn? Ta ló mọ oúnjẹ ìkẹyìn? Ṣebí ikú ni. Janet, bó o bá délé, kó o bá wa kílé o. Ọmọ Ògúndípẹ̀, tí o bá dọ́nà kó o béèrè ọ̀nà. Màmá Yéwándé, mo ní tí o bá dọ̀hún kó bá wa jíṣẹ́ wa fún Oòduà àtẹ̀wọ̀nrọ̀ tó ṣẹ Yorùbá sílẹ̀. Bá wa sọ fún Oòduà pé gbogbo ẹ̀ ti dojúrú. Bá wa ṣe àlàyé pé ọmọ Yorùbá ń gbégbá bárà. Bá wa sọ fún wọn wípé kò tún wá sífẹ̀ẹ́ láàrin ara wa. Bá wa sọ fún wọn wípé ẹni tó yẹ kó máa ṣọ́ wa, àwọn tá a fi ṣe ṣọ́léṣọ́lé, àwọn tá a fi ṣe agbálẹ̀ ọjà, iṣẹ́ gbéwiri níṣẹ́ tó tọ́ sírú wọn o. Bá wa sọ fún wọn wípé àwọn àgbààgbà wọn ò gbà mọ́. Gbogbo ọmọdé ibi iṣẹ́ ibi ni wọ́n ń dé sí tọ̀sán tòru. Ìfẹ́ ò sí mọ́ láàrin Yorùbá. Olúṣọlá, bá wa sọ fún wọn pé ọ̀tẹ̀ ló kù láàrin àwa ọmọ Yorùbá o. Mo wá ní iṣẹ́ kékeré fún ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò. Ikú, ó ti ṣe eléyìí, ta ló tún mọ ètò kù tó máa ṣe? Ikú olódì ẹ̀wù abara dúdú họhọ, òbùrẹ́ wà nínú gbogbo àwọn àlùjànnú ẹni ibi. Ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò. Wọ́n ní tó bá dijọ́ kẹyìn, ikú ó dúró sí iwájú ẹlẹ́dàá lẹ́yìn ìgbà tó bá ti parí iṣẹ́ tán. Ẹlẹ́dàá ó wá máa béèrè lọ́wọ́ rẹ pé ǹlẹ́ o àṣàrà ìlú ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò, ewéko tí ń bẹ nínú igbó ńkọ́? Ó ní yóò dáhùn pé mo ti pa á. Ewébẹ̀ tí ń bẹ lọ́jà, ikú á ní olúwa mi, gbogbo wọn ni mo ti pa, wọ́n ti rẹ̀ dànù. Ẹja tí ń bẹ nínú omi ńkọ́? Ikú á ní olúwa mi, ní kété tẹ́ ti fún mi láṣẹ ni mo ti wó gbogbo wọn jẹ, wọ́n ti kú. Kìnìún ńkọ́? Ejò ńkọ́? Ejò afàyàfà àti gbogbo ẹranko. Ikú á dáhùn pé olúwa mi, kò sẹ́nì kankan mọ́, mo ti pa gbogbo wọn. Ẹlẹ́dàá á tún wá béèrè lọ́wọ́ ikú wípé ṣó dẹ́ ẹ lójú? Ikú á dáhùn pé olúwa mi, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi. Iṣẹ́ tá a rán gúnigún jẹ́, mo ti pa gbogbo wọn gẹ́gẹ́ bí àṣẹ tí ẹ fún mi. Olódùmarè, olódùgọ̀ǹtọ̀, ọba tó láyé tó lọ́run, alágbára lórí gbogbo wa, a wá béèrè pé kí wá ló kù tó mọ̀ ṣe? Ikú á ní tó olúwa mi, mi ò mọ, gbogbo iṣẹ́ tẹ́ ní ṣe pátá ni mo ti ṣe, mo ti pa gbogbo wọn o, kò síṣẹ́ ńlẹ̀ mọ́. Olúwa wa sọ pé ikú, ò wá para rẹ torí pé ò wúlò mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ o, ikú yóò para rẹ̀ nígbẹ̀yìn. Tó bá wá rí bẹ́ẹ̀, ta ni ikú wá ń pakuru mọ́? Ta ni jìbìtì àṣàrà ìlú wa ń dẹ́rù bà nígbà tó jẹ́ pé gbogbo wa láàkú?
tá a bá wá rántí ikú ọmọ Yorùbá ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere a ó kú iṣẹ́ tá a bá ṣe ní ó kù nígbẹ̀yìn mo kí gbogbo ẹ̀yin èèyàn wa wípé ẹ kú ìbánidárò mo kí yín pé ẹ kú ìbánidárò ojúlówó ọmọ ara nǹkan tó yà mí lẹ́nu díẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ tí Janet Fashakin tó diwọ́ mọ́nú fún tó sáré sọ́tún ní ẹgbẹ́ orí àwọn ẹgbẹ́ Yorùbá yìí èmi ò rí kankan tó rán aṣojú wá o pé kí wọ́n wá ṣèdárò ìgbẹ̀yìn fún nǹkan míì ni wọ́n tún ń dán wò lọ́nà bòmíì wọn ò kóra wọn jọ kí wọ́n ní àwọn fẹ́ ṣe àwọn fẹ́ sọ̀rọ̀ àbí àwọn fẹ́ ṣe ìdágbére ìyẹn wá yà mí lẹ́nu àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká gbìyànjú ẹ jẹ́ ká jìnnà sọ́tẹ̀ ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere mo sọ yìí tán o ọlọ́pàá ò lè mú mi torí pé ọ̀rọ̀ tó bá wu ìjímèrè ní fi dùndún ẹ̀ wí ọmọ Yorùbá ṣé mo wíire ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gbòde ṣé bí mo ti wí lájò ẹ ní gbé mi ránṣẹ́ lé mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde lónìí mo kí ẹ̀gbọ́n àtàtà dókítà olóyè rẹpẹtẹ aṣíwájú Ọ̀túnba Alábáyan níjẹ̀bú dókítà ọlọ́pọlọ bàbá Bíyì Oyèfúlẹ̀ ẹ káàbọ̀ sórí ètò tòní. ẹ ṣeun olóòtú ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ikú Janet Dr. Janet Fashakin kò ní di ikú àkófà fún wa o. àṣẹ. gbogbo èyí tí Janet Dr. Fashakin ṣe lórí ilẹ̀ ayé ẹ̀ àbọ̀ rere ni wọ́n máa jẹ́ fún o. so àṣẹ o. ó ti lọ náà nìyẹn á dẹ̀ sún re o ó dẹ̀ wá tún di àrìnàkò ó wá dojú àlá o Dr. Evangelist Janet Fashakin olóòtú. ẹ ṣeun mo dúpẹ́ tó bàbá l'Ógbómọ̀ṣọ́ ẹ̀yin dà mi ò tí ì rí yín o bàbá l'Ógbómọ̀ṣọ́. olóòtú mi ì fẹ́ pè yín lórí fóònù bí n pé ẹ̀ ń sọ̀rọ̀ ni o bàbá l'Ógbómọ̀ṣọ́ wọn ò ní wálé ni o. Professor Adébóyè àwọn náà dẹ̀ ń bọ̀ lọ́nà bí mo ti wò wọ́n lẹ́ẹ̀kan láti bí tó ti ń bọ̀ títí dé ibi tá a wà ó máa ń take wọn ní bíi 100 miles an hour wọ́n dẹ̀ ń ṣe 200 miles an hour so wọ́n á débi láìpẹ́ ìyẹn fún Professor Adébóyè. ẹ ṣeun adúpẹ́ tó Ọ̀túnba mo mọ̀ pé ẹ tún kó sínú bàálù ní ìsìn ǹjẹ́ ní nǹkan kan láti sọ ẹ láǹfààní láti sọ̀rọ̀ democracy là ń sọ̀rọ̀ lé lórí tẹ́ bá sì fẹ́ tún sọ̀rọ̀ nípa Fashakin ká máa fìyẹn dúró de bàbá àti ìrí àlejò wa pàtàkì náà mo ti tú yín lẹ̀ Ọ̀túnba Hùséènì Ọlábọ̀dé àbáwọn ará airport ò jẹ́ ráyè sọ̀rọ̀ ni. Okay. Ó dáa Ọ̀túnba kò sí àǹfààní fún wọn láti sọ̀rọ̀ ó dáa ẹ ṣeun tá a bá rí ẹnì kankan tí wọ́n fẹ́ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Fashakin kó tó di pé a máa tẹ̀síwájú àǹfààní kan ṣoṣo
tí a ní náà nìyí lẹ́yìn ìgbà tí a ti ṣe ìdágbére ìkẹyìn fún. Èrò pọ̀ àti jíjẹ àti mímu gbogbo ẹ̀ ni wọ́n fi tẹ́ àwọn èèyàn lọ́rùn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá ní látọ̀nà jíjìn wọ́n pọ̀ níbẹ̀ lánàá, bíi kàsí nǹkan ni, bíi bàbá ìṣùá. Àwọn ìjọ wọn àwọn ni wọ́n dágbére ìkẹyìn fún wọn. So bàbá Aliu, mo rí yín, mi ò tún rí yín mọ́. Mo wà ń bẹ̀ o. Ẹ So kálẹ́. ẹ kálẹ́, mo nígbà tí à ń ṣe ìdágbére fún Fáṣákin níjọ́ láǹfààní, bóyá ẹ lè sọ díẹ̀ kí àwọn àlejò wa tó dé. Tọ́ ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì tá ọmọ Yorùbá tàtà tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá ni wọ́n. Wọ́n nífẹ̀ẹ́ Yorùbá débi pé wọ́n ṣe ń náwó, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń lo knowledge wọn, bẹ́ẹ̀ náà ni ti lọ́nà ètò amòfin náà tó yẹ pé ó jẹ́ area of specialization wọn, gbogbo ẹ̀ ni wọ́n fi ń jà fún orílẹ̀-èdè Yorùbá pé báwo la ṣe fẹ́ ṣe bí ó ṣe bọ́ sí. Wọ́n sì gbìyànjú débi pé wọ́n tún ronú pé bó o ní tọ̀rọ̀ oko etílé, wọ́n dá yẹn lẹ̀ pé ní àtijẹ àtimú ó le koko nílẹ̀ Yorùbá, kò sì sówó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n motivate àwọn èèyàn, wọ́n ti ń náwó nára secretly tó jẹ́ pé ní lórí platform wọn, torí ìgbà kan bẹ tá à ń ṣe meeting kan, èmi náà mo rí àwọn tó ń sọ̀rọ̀ nípa wọn pé lórí platform yẹn o, wọ́n máa ń fún gbogbo àwọn ní owó pé owó ni ẹ fi ra gbáà fún wọn, ò sì ní pariwo, wọ́n ń ṣe secretly. Láì wá tún wá sọ tàwọn tẹbí tí wọ́n ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn tó bá tún wà ní United States tó máa ní problem tó jẹ́ ọmọ Yorùbá tó máa gbọ́, wọ́n tún máa ń dìde pé ọmọ Yorùbá leléyìí, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá púpọ̀ púpọ̀ gidi gan. Wọ́n sì gbìyànjú, gbogbo ayé ló mọ̀ pé wọ́n gbìyànjú. Iṣẹ́ tó ń sì ṣe indelible mark ni tí ò lè parẹ́ láéláé lórí ìrìn àjò ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ Yorùbá nation tẹ́ ẹ̀ ní dárúkọ wọn, nítorí títọrọ gbowó ni wọ́n gbìyànjú gidi tó hàn sí àwọn èèyàn pé arábìnrin yìí ó dé stage kan gan, àwọn tó jẹ́ ọmọ wọn wọ́n ń pè wọ́n pé ní ẹ̀fà sẹ́yìn. A rí pé àwọn kan ti fẹ́ mọ insult tì nítorí pé opinion yín yàtọ̀. Torí tí mo like wọn fún ni pé wọ́n máa ń fẹ́ kí kálukú express opinion títí wọn. Lápèjúwe nísìn, àsòkà ń bẹ tí Dr. Victor Taiwo, wọ́n sá sọ̀rọ̀ kan àbí nǹkan kan, báwọn èèyàn bẹ́sẹ̀ sí àtáàkì Victor Taiwo, tó ń èpè burúkú tó ń san fún Victor Taiwo. Arákùnrin yìí sì gbìyànjú lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. Àwọn tó sì wọ́n ń ṣépè, ìgbà míì tí máa wò ó máa ń yà mí lẹ́nu, torí èmi máa ń ṣe ìwádìí dáadáa. Apart from pé nípa economy, apart from pé nípa pé ìrìn àjò yìí, mo tún máa ń ṣe ìwádìí lórí àwọn tó ń gbìyànjú. Mo dìídì travel láti òkè ọya, mo sì wá Dr. Victor Taiwo lọ tá àmọ́ra wa torí tí mò ń gbọ́ táwọn èèyàn ń sọ. Ìgbà tí arákùnrin yìí bẹ̀rẹ̀ sí kó àwọn ìwé jáde, tí mo rí ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Bá ṣe rọ́ọ̀nù government wọ́n ti ṣe kalẹ̀, bá ṣe ṣe ètò owó, everything wọ́n ti gbìyànjú kalẹ̀, everything tó nílẹ̀ blueprint. Kẹ́nìkan wá bọ́ta kó mọ ṣépè torí pé opinion ti tiwọn ó yàtọ̀. Ó mà yín ló jáde o ní Dr. Fáṣákin kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. Àwọn ni wọ́n jáde, wọ́n ní kí ló dé tẹ̀ ń bú ẹni ẹlẹ́ni. Kálukú ló ní opinion títí ẹ̀ náà. Kò yẹ kẹ́ máa bú àwọn èèyàn. Kódà nígbà yẹn Dr. Victor Taiwo, torí every month ní wọ́n máa ń release information gbogbo tí máa ń lọ nílẹ̀ Yorùbá àti nípa activity tó ń ṣe, wọ́n máa ń release every month. So wọ́n dárúkọ wọn sínú write up wọn tí wọ́n yìn wọ́n pé àwọn ọmọbìnrin yìí rí, mo níbi tí wọ́n ṣe rí nìyẹn o. Àwọn ò fẹ́ àbòsí. Lápèjúwe nísìn, ẹ wo ọ̀rọ̀ regionalism nísìn. Dr. Victor Taiwo ń sọ̀rọ̀ nípa regionalism, àwọn èèyàn bọ̀ táwọn ń ṣépè fún wọn. Ó ti gbowó lọ́wọ́ Tinubu, ó ti gbowó lọ́wọ́ Tinubu.
irú èmi tí mò ń sọ̀rọ̀ nísìn kádádúró ni mò ń fẹ́ ṣùgbọ́n brain wa ó yẹ kó sọ fún wa pé ní ṣé tíyẹn bá bọ́ sí ìsàbúrú ni tá bá gbìyànjú lórí yẹn náà sàbúrú kì í sàbúrú náà ìrìn àjò ní ẹni tó ń sọ pé ní restructuring ẹ filẹ̀ tàbí tó ń sọ pé regionalism ẹ filẹ̀ àwọn náà ń sọ yẹn nítorí pé wọ́n wò pé tọ̀ ó lè ṣeé ṣe bóyá torí pé ẹ̀jẹ̀ wa ló wà ń bẹ̀ torí pé èèyàn wa ló wà ń bẹ̀ torí pé ọmọ Yorùbá tàtà ló wà ń bẹ̀ pure Yorùbá ló wà ń bẹ̀ so bóyá kò sí nǹkan tó burú bíi pé kéèyàn ó gbìyànjú tọ̀ ntí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò ní nìyẹn ẹ wá wo ohun tẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ pé ó yà yín lẹ́nu ẹ wo adúrú akitiyan tí mò ń sọ pé wọ́n máa ṣe a sì tún rí àwọn èèyàn tó tún ṣépè fún wọn lẹ́ni tó ti kú ṣe pé ọ̀rọ̀ àwọn èèyàn wa ó lágbára òun ló fà tó yẹ pé irú èmi tí kì í bá ṣe pé ọgbọ́n tí mò ń dá wọn ó ti jẹ́ kó ń ṣekú pa mí lókè ọ̀yà èèyàn invite mi pé Mr. Ògúnríbidó ó ní bàbá Aliu arábìnrin kan ń bẹ ẹ dákun tó lọ ń pè ó ní kẹ ẹ wá mo ní ẹni arábìnrin tẹ́ ń sọ yóò máa ń bú èèyàn ni pé ò fẹ́ ẹni tí ó máa lọ máa bú mi ó ní rárá o kí ni máa yẹn sá convince mi wá lọ ṣe lecture mo ṣe lecture tán báyìí dé ó tún dijọ́ kejì ó tún pè mo ní rárá èmi náà láwọn kan tí mi sábà ráyè lẹ́nu kan mo sáà ṣe program bí ẹ̀ẹ̀mejì ó ti tán o àfijọ́ kan torí pé mi ò tẹ̀lé àwọn onítìrí mi ò sì bú onítìrí òun náà gbìyànjú títí ẹni èmi èé kọ̀ndẹ́mù yàn kálukú ló ní gbìyànjú tó lè ṣe but methodology kálukú ló yàtọ̀ọ̀tọ̀ torí pé mi ò support woman ìbá bọ́ta ó bá bẹ̀rẹ̀ sí kí èpè mọ́lẹ̀ fún mi ó bá tún wá ń dákọ̀ mi pé ní Kánò ló ń gbé o lecturer ní o yunifásitì lecturer ní ẹ dákun ǹjẹ́ tí mo bá sọ bí tí mo ti ń ṣiṣẹ́ fún tí mo sọ yunifásitì ṣé kò ní jẹ́ káwọn àwọn adarán lọ pa mí irú ìran wo ni àwọn ìran wa yìí tọrọ lọ àbí kọ́lọ̀ kó ṣàánú wa ni o ẹnìyẹn ó ti lé foundation wọ́n sì ti ní indelible mark tí ò lè parẹ́ láéláé tí ò ti sẹ́ni tó lè rọ́bìṣì tán ṣe kò ṣeé parẹ́ àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló sì ń benefit wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ wọn dìsín èmi náà wà lára àwọn tó ń dúpẹ́ pé no tá a bá ń dárúkọ àwọn tí wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí dandan ni a gbọ́dọ̀ fà wọ́n jáde dandan ni kò síbi tí wọn ò touch ẹ ṣeun. ẹ ṣeun o bàbá Aliu ẹ ṣeun o ọjọ́ àjìnà síra wọn láṣẹ Ọlọ́run kò ní pa gbogbo wa báyìí adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ń wọlé ètò Yorùbá Gbòde ni ẹ ń wọlé sí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ọ̀rọ̀ democracy la fẹ́ sọ lónìí àwọn amòye mẹ́ta ṣùgbọ́n bàbá l'Ógbómọ̀ṣọ́ àwọn ò sí nílé lónìí ẹ sì mọ̀ pé wọ́n ẹ ṣe bẹ́ẹ̀ dókítà ọlọ́pọlọ wà ń bí mo sì ti ń gbúrò bàbá ó dàbí ẹni pé mo rí bàbá mo ti rí ọkọ bàbá tó wọlé ẹ bá ń ṣí géètì fún bàbá o bàbá Adébóyè mo kí yín pé ẹ káàbọ̀ mo rí pé nípa èmi àti bàbá Bíyì Oyèfúlẹ̀ la wa ọkọ̀ wá sí gbọ̀ngàn láàárọ̀ yìí wọ́n sì ní ẹ̀ ń rẹjú wọn ò ṣílẹ̀kùn fún wa àbá ní bá àbá tiẹ̀ lè rí yín gbà náà yóò ṣeé ṣe káríra lórí ètò inú wa dùn ara wa yá gágá pé a rí yín lórí ètò àjíǹde ara yóò máa jẹ́ fún yín mo jábọ̀ èyí tí a lọ ṣe lánàá nígbà tí a dágbére ìkẹyìn fún Fáṣakin olóògbé àbọ̀ kan ṣoṣo tó kù tí mo fẹ́ jẹ́ lójú yín ni onírúurú nǹkan tí ó tún lọ ní UK lánàá kò sí àbọ̀ kankan lọ títí mo gbìyànjú láti gbé fọ́tò jáde a rí olóyè Sunday Ìgbòho àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé wọ́n dúpẹ́ lórí sovereignty Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mi ìwà mọ̀ torí mi ò tí ì gbọ́ pé sovereignty tí ó ti tẹ̀ wá lọ́wọ́ bóyá nǹkan míì wá ń lọ tí àwa ọmọ kéékèèké àtàwọn obìnrin torí àmọ́ pẹ́ ní kíṣìnì ju bá a ṣe máa pẹ́ níléèwé lọ mo ní bóyá ẹ gbọ́ nǹkan kan tàbí bóyá ẹnìkan tiẹ̀ wà tó gbọ́ nǹkan kan lórí tó ṣẹlẹ̀ ní London lánàá yèyé Àbíkẹ́ ẹ̀yin ará London ẹ ṣeun ẹ káàbọ̀ yèyé
ẹ túra yín lẹ̀ o. Yes ma, ẹ ṣé gan-an, ẹ kú ètò, a kú bó ṣe ń lọ, àdẹ̀kù ọ̀rọ̀ ẹni wa tí ó ti fi wá sílẹ̀ lọ bá wa pa àṣìṣe wọn rẹ́, bá wa foríjì wọn. She was my senior in the School of Nursing ní UCH. She was actually 6 months my senior. Very lovely, energetic, full of, love. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa fẹ́ràn, ó fẹ́ wọn jù wá lọ. So, yeah. Mama Fáṣákí nìyẹn. We were together nínú prayer group tá a máa ń ṣe ní interfaith. Ó ti pẹ́ wàá lọ́jọ́ ní multi-faith, so we were very very close. Ṣùgbọ́n àti gbà fún Ọlọ́run pé Ọlọ́run á bá wa pàṣẹ wọn, á bá wa dáríjì wọn. Bẹ́ẹ̀ ni àwa lọ fún rally ní àná. Actually a ti ń plan pé bàbá siesta ń bọ̀ ní UK láti February ọdún yìí láti ń plan ẹ̀. So a kọ́kọ́ lọ fún dinner ní Friday. So wọ́n wá pẹ̀lú àwọn ìyàwó wọn. So ní àná. àwọn wo nìyẹn ta lẹ sọ pé ó wá pẹ̀lú ìyàwó wọn. Chief CSI Ìgbòho. Oh, okay. Yeah. Wọ́n wá pẹ̀lú ìyàwó wọn fún dinner níjọ́ Friday. So àwa ṣe rally ní àná Saturday. So the theme of the rally was pé a lọ sí BBC, a lọ sọ̀yà tó ń jẹ wá, a kà sí wọn létí, a kọ gbogbo wàhálà tí ó ń kojú wa nílẹ̀ wa tí ń yà ń jọmọ Yorùbá. Àwa ṣe àrìndé Trafalgar Square, a dé Parliament ibi tí Prime Minister wà. Lẹ́tà tí bàbá wa Chief Emeritus Akíntóyè tán kọ nípa ìyà ọmọ Yorùbá tán fi ń jẹ wá pé a fẹ́ kúrò àti gbogbo nǹkan tó ń ṣe wá pé amalgamation gbogbo historical problem tá a ti ní. So lẹ́tà yẹn a dẹ̀ ti book appointment láti gbé lọ sí Parliament. Wọ́n fún wa ní audience, wọ́n fún wa ní time of appointment which was 2 p.m. UK time. Táyẹn náà ni wọ́n ṣe ti màmá wa Jane Fáṣákí because a try pé bóyá ká adjust bẹ̀ wọ́n ní family ti agree láti ṣe bẹ́rẹ̀ ẹ̀ nígbà yẹn. So a ṣáà lọ lẹ́tà yẹn wọ́n dẹ̀ ká kúnlẹ̀ jẹ́ lọ́dọ̀ wa, wọ́n gbà pé a máa retí èsì which is the normal protocol. So we are waiting for response. Àti gbọ́n kankan láti lọ because Saturday la lọ bí lẹ́tà yẹn lọ. So but pẹ̀lú àdéhùn tí wọ́n sọ fún wa pé tá a bá ti kọ lẹ́tà bẹ́ẹ̀ yẹn a máa gbọ́ èsì, wọ́n á fún wa ní response whatever. So ìyẹn la lọ ṣe lánàá ní UK and bàbá wa CSI náà ó wà lára àwọn tí àwọn náà represent bàbá wa Akíntóyè tó gbé lẹ́tà yẹn lọ sí ọ̀dọ̀ Prime Minister. A ní àwọn representative àwọn bíi 4 wọ́n tẹ̀lé wọn lọ lára àwọn mídíà wa àtàwọn tó represent ọmọ Yorùbá. Wọ́n ṣáà lọ tender lẹ́tà yẹn fún wọn, wọ́n dẹ̀ gbà, wọ́n acknowledge, wọ́n receive, wọ́n sign fún wa pé àwọn gba lẹ́tà. So gẹ́gẹ́ bá ti mọ̀ ó gbọ́dọ̀ lésì, so ìsàyẹn làwa ń béèrè, là ń dúpẹ́ pé láìpẹ́ lájìnà a fẹ́ gbé èsì ayọ̀ tó ra nígbàgbọ́ pé tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà sọmọ Yorùbá ó ti tó gẹ́, ìyà yẹn ti tó gẹ́. Ààrẹ náà ní kó tó bá Ìyá Fáṣákí pé ìfẹ́ ti sọnù fún nǹkan báyìí, a fẹ́ kúrò ní ìṣẹ́ inú ìyà yìí torí ọmọlúàbí ò sí mọ́ púpọ̀. Ìwà Nàìjíríà ti kó sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà wọ́n ṣe tẹ̀tọ́ mọ́. Yeah, so now with the continue the journey baba CSI Chief Igboho want to continue. He's now in Manchester again because that's another part of UK. Torí kíní program yẹn was for UK and Europe entire. Àwọn ará US náà wá tó wá support wa with this mega rally tá a ṣe náà lánàá àti ti dinner yẹn náà. Yeah, so nǹkan tó ṣe ní ìlànà àtijẹta àti ní UK nìyẹn mà. Ẹ ṣeun, ẹ ṣe mo dúpẹ́ púpọ̀ ìyáàfin Àbíkẹ́, ọgbọ́n yín ò ní dópin. Ọ̀pọ̀lọpọ̀ wa ni kò yé torí pé a tẹ̀lé ìròyìn yẹn bó ṣe yẹ kí a tẹ̀lé ìròyìn láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ là wá lọ́yẹ̀. Ọmọ ọba Adéwálé, ẹ túra yín lẹ̀ o. Ẹ jẹ́ olóòtú, mo ṣe ráyè jáde ni o. Ok, ẹ dákun ṣe fẹ́ ẹ jọ ọmọọba JP wọ́n fẹ́ wọnú plane nísìnyí. Ok, ṣe tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, ẹ dákun kẹ́ tó mọ lọ. Àfẹ́kẹ́ mi sí plane yín o. Ẹ ṣé mà, mo kí gbogbo lé o, mo kí gbogbo lé, mo dẹ̀ kí yín olóòtú. Number one kò sígbà tí gbogbo àwọn ò ní kú, ó kàn jẹ́ pé kọjọ́ kó jìnnà síra wọn ni. Nǹkan ìbànújẹ́ ni ó ti dẹ́mẹ̀sì Jane Fáṣákí is gone. Ọ̀kan ní she's gone to meet her makers, ọ̀kan ní ó ti lọ bẹ́ẹ̀ náà ni. And like I said at my tribute,
wherever she's gone to, kọ́lọ́run ṣọ́ débẹ̀. Because gbogbo ẹ̀ náà ò yé anybody mọ̀. Torí ikú tí ò ní respect fún ìgbà tó lè pààyàn yìí kò tiẹ̀ jẹ́ kí àwọn ọmọ nǹkan tí òun fẹ́ sọ ń pa kú. Having said that, well, àtòsí ibi tẹ́ ti wọ bàálù. no. The other thing tí fẹ́ sọ ni pé Yorùbá message tí wọ́n gbé lọ fún Prime Minister UK kí ló ní kó fi ṣe kí ló sọ pé kó fi ṣe bóyá lè bá lẹ́yìn tí wọ́n bá dá sí kí ló sọ pé kó fi ṣe o. Wọ́n ní àwọn ń sọ nípa ìyà tó ń jẹ Yorùbá nílẹ̀ Nàìjíríà àti ọ̀nà àbáyọ. Kí náà sọ pé kí ni Prime Minister UK ló ní í ṣe pẹ̀lú ẹ̀ kí ló ní kó fi ṣe kí ló fẹ́ ṣe sí. Nǹkan tó máa ṣe ẹ má bínú o, ṣé mo lè. Ẹ dá wọn lóhùn. Yes sir, yes ma. Nǹkan tó bèèrè lórí ni pé àwọn náà colonize wa. Ẹ dáhùn. Òun náà ni mò ń sọ lọ pé àwọn náà máa amalgamate wa, àwọn náà dẹ̀ fún wa ní independence. Pé ṣé ẹ̀ ń gbọ́ mi àbí ẹ fẹ́. Dáadáa, à ń gbọ́ yín. Ok, pé bọ́n ṣe máa amalgamate wa yẹn pé mo ń gbọ́. Pé bọ́n ṣe máa amalgamate wa yẹn pé kò tọ̀nà, wọ́n dẹ̀ sọ pé ó ti expire. Àwọn tó dẹ̀ wá ń bẹ̀, àwọn náà rí bí wọ́n ṣe ń fìyà jẹ wá pé àwọn ọmọ wa tó ń japa wá sí bí wọ́n rí pé wàhálà ń ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ mọ̀ bẹ̀ tí wọ́n ketí ikún sí pé at least àwọn náà colonize wa. Wọ́n dẹ̀ mọ̀ pé à ń jẹ wá and a dẹ̀ fẹ́ lọ́pàá fẹ́ kúrò láàrin inú Nàìjíríà and it's not a wrong plan pé ká béèrè fún freedom wa pé a fẹ́ total freedom from Nigeria, want to exist. So what are they going to do? However, èèyàn kan tó wà nínú parliament àwọn UK tó jọmọ Nàìjíríà, wọ́n ní wọ́n ti lọ present letter fún King rí akún ìṣíwà lórí oyè pé at that time àwọn ò ní power. Now that the King is now in power, wọ́n fẹ́ kàn lọ debate nínú parliament pé ṣé ẹ̀tọ́ wa tá à ń béèrè fún ìjó tiẹ̀ right, because a mọ̀ pé other country náà wọ́n béèrè fẹ́ tọ̀ wọ́n tán dẹ̀ ń jẹ́ kó lọ. So request wa nìyẹn which we are expecting them to respond back. Ẹ dákun ẹ̀yin ẹ mute ara yín o. So nǹkan tí a béèrè fún nìyẹn o. Ok, bàbá Òsénì ṣe gbọ́. Mi rò pé àwọn ń gbọ́ wa dáadáa o. Iṣẹ́ ńlá ni o, orin kéwú. Bóyá wọn ò mọ̀ pé wọ́n ti mute wọn. Bàbá Òsénì, Ọ̀túnba ẹ unmute ara yín sà. Ok, ṣé tí ń gbọ́dọ̀ mí sìn? A ti ń gbọ́ yín, mo rò pé wọ́n wà níbì kan tí wọ́n láti máa. Ṣé ẹ gbọ́ wọn dáadáa? Ṣé tí ń gbọ́dọ̀ mí sìn? À ń gbọ́ yín dáadáa Ọ̀túnba, loud and clear. Ṣé tí ń gbọ́dọ̀ mí? Ok, well, n tí èmi kàn fẹ́ sọ ni mi ò gbọ́n tí mo gbọ́ nú ẹ̀ ni pé wọ́n fi ìhónú hàn bí ìyà ṣe ń jẹ àwọn Yorùbá, àwa Yorùbá ní ilẹ̀ Nàìjíríà. Wípé àwọn ni wọ́n pa wá pọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́, a fẹ́ kúrò ń bẹ̀. Kókó tí wọ́n sọnù. Ọ̀túnba. Bóyá ẹnìkan lè là wá lóye nǹkan tí Britain lè ṣe. Ok, ṣé ti tún gbọ́ mí sìn? A tún ti ń gbọ́ yín. Ok, máa sọ̀rọ̀ yín lọ. Ok, n tí èmi kàn fẹ́ sọ ni pé àti gẹ̀ẹ́tì nǹkan tí amọ̀ntà fẹ́ bẹ̀tà àti ìmọ̀ bá ṣe lè gẹ̀ẹ́tì dáadáa. A lọ gbé lẹ́tà fún Prime Minister Canada, India, Ghana àti gbàtàwó. Wọn ò lè gba Yorùbá nation fún wa. Wọ́n á gba àwọn náà kan lọ fi sínú tray inward tray outside tray. Kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tí Starmer lè ṣe fún ọ̀rọ̀ Yorùbá. Kò lè sọ fún Tinubu pé kó pín Nàìjíríà sí ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn ò bí kò possible. Amẹ́ríkà ni mo wà yìí, Amẹ́ríkà bó ṣe tóbi tó kò lè pé Tinubu pé kó pín Nàìjíríà sọ́nà mẹ́ta. Kíláàsì wa bá ṣe gangan. Abala ṣe máa ṣe a very simple, it's a political process. And àwọn kan ò fẹ́ gbọ́. And that's why the agenda is pé in the process I make a mockery of everything. And that's the truth. That's one of the reasons people like me and late Fasakin also left. Just not that we don't believe in the whole business, we believe in it. But the way we are going about it is wrong. Sísè Àbíkẹ́ tó bá di another 1 year 2 years kọ́ lọ́n fún wa lẹ́mìí gígùn. Mo fẹ́ mọ nǹkan tí Starmer fẹ́ ti sọ pé ó máa ti ṣe.
bóyá máa sọ pé òun fóònù kò tí ẹ gbọ́dọ̀ place fóònù sí ọ̀dọ̀ Tinubu kó ní òun fẹ́ sọ pé kán pín Nàìjíríà sí mẹ́ta ta ló bí kò tó bẹ́ẹ̀ the world arrangement the world order does not allow that but having said that America lè force wa wípé kán balkanize wa kán da gbogbo bẹ̀rù wọ́n lè ṣe yẹn yàtọ̀ sí yẹn ìlú kan kò lè gba Yorùbá nation fún wa láàrin Nàìjíríà àwa la máa ṣe àdẹ̀ní láti follow procedure ni and we are not doing that and that is sad in the process àwọn kan fi ń ṣe jẹun àwọn kan fi ń collect o àwọn kan fi ń ṣe YouTube ṣẹ́wọ̀n èmi ò ní tẹ́mi fẹ́ gbà lọ́wọ́ anybody mọ́ kò sí nǹkan tẹ́mi fẹ́ gbà mi ò need YouTube mi need anything mọ́ and I always say kì í ṣe ìgbéraga so we are wasting time we are wasting time we are ká by now then I need láti bẹ̀rẹ̀ àwọn tí ó jẹ́ who is who àwọn tó ń fẹ́ tó fẹ́ run tó fẹ́ ṣe governance ní Yorùbá la àwọn dà they don't join us because àwọn rí i pé they are just making mockery of the whole business. ṣé gbogbo àwọn tó ń ṣe YouTube náà fẹ́ ṣe chairman local àbá fẹ́ ṣe commissioner àbá náà fẹ́ ṣe minister àbá náà ṣe whatever ṣé mo Sisi Abike I appreciate you I understand that you are doing a good job I know how much you are putting into it you know thank God Yoruba Gbode is an independent platform not connected to anybody. Well, of course, we have a blog vote, Yoruba Gbode, but not that we want to continue to come and waste time. We don't say waste time. 1 million match. Well, if I get 300 million, well, it gets nothing until when we do what we have to do. 3 senators, 3 House of Rep, at the state assemblies. Then the whole country, the whole world, if you listen to some of the questions, what do you want the Prime Minister to do? That makes it also look like a laughing stock. Somehow they say nothing. Yeah? They say nothing. But United Nations, 200 something country, all they say I want to be challenged. I want to be divided by anybody. All they say tàbálẹ̀ sì ń jókòó tí pé agbára Ọlọ́run agbára kínní kan agbára sámà a bá sọ fún wọn Canada dá sí Australia dá sí we are wasting time bẹ́ẹ̀ ṣe again I have a plane to catch tonight so mo dúpẹ́ o God bless you all very nice meeting tí n bá sì lè wà connected I will otherwise ó tún lè gbà mí nìyẹn ẹ ṣe olóòtú. ọkọ̀ àrèfò láṣẹ Olúwa o. àmín. ọmọọba JP Adéwálé. ẹ ṣe wá ẹ ṣe bó kí gbogbo ilé o àkó ara fẹ́ra kù àkó àṣẹ ni ẹ ṣe ìyàwó mo rí yín lánàá lórí screen àti bàbá Ọ̀túnba ẹ lọ sójú wa lórí Yorùbá Gbòde ẹ ṣe ọjọ́ àjìnà síra o àní fẹ́ra wa kù actually nǹkan tí mọ́mì wa Àbíkẹ́ tó ń sọ lèmi náà fẹ́ sọ bọ́ mi fẹ́ repeat again because bó ṣe rí exactly náà ṣe ṣàlàyé yẹn so mo wà ń bi rally àná àwọn tàjọ arrange bí lẹ́tà tó mú lọ is the same letter tí bàbá tó kọ sí Tinubu tó dẹ̀ kọ sí Buhari ń gbà yẹn pé bí yà ṣe jẹ wọn ìyẹn bàbá Akíntóyè pé bí yà ṣe jọ ọmọ Yorùbá so it's the same letter náà lọ submit bí bàbá Hussaini tó ṣe ní wọn lè ṣe kankan yes wọn lè ṣe kankan wọn dẹ̀ lè ṣe mẹ́wàá because UK làwọn náà wà tó bá rántí gbàtà bẹ̀rẹ̀ wàhálà Boris Johnson ló wà ńbẹ̀ wọ́n rán èèyàn lọ sí Nàìjíríà pé UK will not allow Nigeria to break so tí wọn bá lè ṣe kankan wá ìtàn ṣe make a statement yẹn pé they will not allow Nigeria to break which means they can allow Nigeria to break so èmi rò pé lẹ́tà tí a lọ submit fún wọn is a good step no matter what wọ́n á sì fún wa ní reply èmi tí mo bá yín sọ̀rọ̀ mo ti kọ lẹ́tà mẹ́ta sí MP mi before lórí ọ̀rọ̀ tí mi dẹ̀ tí gbọ́ reply mo dẹ̀ send a reminder sí wọn every day I know the reason
tí wọ́n ṣe reply but eléyìí yàtọ̀ cause eléyìí ọ̀dọ̀ olórí oko pátápátá ló lọ so which tí mo believe pé eventually wọ́n máa fún wa ní reply but the fact pé wọ́n sọ pé àwọn ò ní allow Nigeria to break pé táwọn bá tẹ̀ máa allow ẹ̀ pé ó máa tó bí another 8 years so mo rò pé ìyẹn lẹ́tà tá a lọ submit ó make sense ẹ ṣe mi fẹ́ repeat gbogbo nǹkan táwọn ọmọ mi wà bí kẹ́ sọ because exactly bó ṣe rí ìyẹn náà ṣe ṣàlàyé fún yín yẹn ẹ ṣe ẹ ṣeun ọmọọba JP n tí ò yé èmi tí mo sì máa ń béèrè tí mo máa ń fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn ni pé ṣé UK ló mú okùn wa lọ́wọ́ bí ẹran ni. wọ́n wà ní àwọn tó mú lọ́wọ́ mà. ok ọ̀nà wo wà lálẹ́ gbà tí wọ́n fi ju okùn yẹn lẹ́ ńgbà tá kì í ṣerú wọn mọ́. ẹrú wọn sì ní wá mọ̀. àìṣerú wọn. àwọn náà sì ní wá mọ̀. àwọn kan náà ni wá ti gba òmìnira bàbá Adébóyè democracy là á sọ̀rọ̀ lé lórí lónìí. àti gbòmìnira mà ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ mà àìtí gbòmìnira wọ́n ra Nàìjíríà ni wọ́n rà wá. ìta celebrate nǹkan kí ni. ìta celebrate nǹkan. wọ́n kàn dọ́gbọ́n ni wọ́n ní agreement ní ilé ìta celebrate agreement. wọn fi wálẹ̀ àwọn ló sì control wa. bẹ́ẹ̀ ni o. ẹ lè rí gọ́ọ̀mẹ̀ntì kan èèyàn kan tó máa jẹ ọba tó máa di president Nàìjíríà tó ní wá bá wọn ní Chatham House. bá a sì ṣe ń sọ̀rọ̀ ẹ tó sì dórí oko tó sì ń rúùlù wa ó sì wá sí ọ̀dọ̀ ọba wa láti wá bá sọ̀rọ̀ regularly. so tí wọ́n bá rẹ́dì lẹ́ni pé ká. èmi rò páyé sọ nìyẹn mi ò mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. no kò ṣàrè sọ mà òótọ́ ni mà kò ṣàrè sọ wọ́n rà wá wọ́n fowó ra Nàìjíríà ni wọ́n fi Nàìjíríà trade wọ́n dẹ̀ sanwó fún so àwọn náà sì ní wá ìgbà tó dẹ̀ ń lọ agreement wà gbogbo nǹkan tó wà Nàìjíríà gbogbo minerals wa àwọn náà sì ní àwọn náà á dùn ẹ̀ à ní ìkọ̀kan lórí ẹ̀ so kò sí àti ìbọ̀ lọ́wọ́ wọn the only way tá a fi lè bọ́ lọ́wọ́ wọn òní tí Nàìjíríà bá pín ìyẹn ni wọ́n dẹ̀ ṣe ni pé wọn ò ní gbà kó pín. bàbá Adébóyè ẹ dákun ẹ gbà mí kò yé mi o. ẹ kú wájú ẹ má bínú sí mi pé mo pẹ́ díẹ̀ àìrórun sùn òun ló jẹ́ kí n sùn kọjá aago mẹ́ta mo gbé fóònù yẹn kúrò ní ibi tí mo sùn sí ni kí n tó rórun yẹn sùn. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi rú wa lójú tí wọ́n fi ń kó wa lọ́bẹ̀ jẹ ara rẹ̀ ni ọmọọba Adéwálé ni wọ́n ń sọ ní ìsinmi. ẹ jẹ́ kí n pín ọ̀rọ̀ sọ ilẹ̀ ibi tí wọ́n ń pè ní Nàìjíríà òun ni àwọn Gẹ̀ẹ́sì rà lọ́wọ́ Royal Niger Company. Royal Niger Company. ta ló ní Royal Niger Company. ta ló ní Royal Niger Company. ẹ jẹ́ mọ́ bá bọ̀. ó dáa. nígbà tí mo bá ń sọ̀rọ̀ bí pàkúté ṣe mú àparò láti 800 AD ó pẹ́ kó tó yé mi á pẹ́ jù bẹ́ẹ̀ lọ kó tó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í ṣe pé mo lọ́pọlọ ju anybody lọ bíi pé mo fẹjú mọ́ kínní yẹn láti ọdún tó ti pẹ́ mo wá òtítọ́ ọ̀rọ̀ lọ síbi tí èèyàn wá tí mo lè wá dé ibi tí mo lè wá dé ni o kì í ṣe pé gbogbo òtítọ́ ọ̀rọ̀ yẹn ni mo mọ̀ o èyí tí mo rí ń bẹ̀ òun ló gbé mi síta. ilẹ̀ wa
ilẹ̀ tá a dúró lé lórí àwọn ìjọba Gẹ̀ẹ́sì ló rà á lọ́wọ́ Royal Niger Company. Kí ló ń jẹ́ Royal Niger Company? Royal Niger Company Europe ni company England company business company ní England torí pé nígbà bá tú iṣu dédìí ìkòkò àwọn tí wọ́n fi ọkọ̀ wọn wá kó ẹrú lọ́dọ̀ wa tí wọ́n wà registered as a company ní England in the 16th century. Àwọn ni wọ́n ń pè ní East India Trade Company. Àwọn yẹn ló metamorphose lọ sí Royal Niger Company nígbà tí wọ́n sọ pé kí wọ́n má ra ẹrú mọ́, kí wọ́n máa ra nǹkan míì, kí wọ́n máa ṣe another form of business. From around 1808 títí di ìsinyìí, company tí ó ń bá wọn kó ẹrú tó ń ra ẹrú wọn láwọn ń rà ní omi ò sí bẹ́ẹ̀ tó ń kó ẹrú wá láti ọ̀dọ̀ wa lọ sí Britain lọ sí America, company yẹn ló yí orúkọ rẹ̀ padà. Around 18 mi ò fẹ́ kóòtù déètì torí orun ti kù mí but síbẹ̀síbẹ̀ in the late 1800s ó ní company yẹn change orúkọ rẹ̀ sí Royal Niger Company. No, ní Royal Niger Company change orúkọ rẹ̀. Royal Niger Company was owned and operated by a guy called Tubman Goldie. Ẹ ti lè gbórúkọ yẹn rí. Dáadáa. Nígbà tí ó kúrò ńbẹ̀ wọ́n á lọ dá ẹgbẹ́ mi sílẹ̀ as a continuation lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe kí lórúkọ ìtàn pè ní wọ́n ṣe ní Berlin Conference in 1885-86. Lẹ́yìn yẹn ni wọ́n dá United Africa Company UAC. Ẹ ti gbórúkọ yẹn náà rí. So ìgbà tí kó tó di pé wọ́n dá UAC lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe orúkọ kí mo pè nísìnyí tí wọ́n ti ṣe Berlin Conference tí wọ́n pín Áfíríkà láàrin àwọn òyìnbó pé ìwọ ilẹ̀ rẹ bẹ̀rẹ̀ bí ìwọ ilẹ̀ rẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ìgbà tí wọ́n pín Áfíríkà as imperial powers wọ́n pín láàrin ara wọn tí ibi tí wọ́n ń pè ní Nàìjíríà nísìnyí ni wọ́n pín fún ó wà nínú tí wọ́n pín fún Gẹ̀ẹ́sì. Báwo ni Gẹ̀ẹ́sì ó ṣe wá rí nǹkan ṣèké tí ó lè ra àǹfààní ìjọba ni mo ń sọ yìí ó kì í ṣe company wọn tí ó lè rí àǹfààní pé àwọn làwọn ń ṣèjọba lórí àwọn làwọn máa ṣèjọba lórí ilẹ̀ yẹn. Òun ni wọ́n ṣe lọ bá Tubman Goldie pé company rẹ yẹn ilẹ̀ tí tó ti ń operate yẹn o a fẹ́ gbà. Nígbà tó sì jẹ́ pé British ló náà wọ́n negotiate wọ́n dúnàdúrà rẹ̀ wọ́n gbówó kalẹ̀ fún wọ́n ra Nàìjíríà lọ́wọ́ ẹ̀. Náà àwọn atájọ́ ọmọ onílẹ̀ tá a pera wa lọ́mọ onílẹ̀ láti ẹjọ́ yìí kò sí ìta tọwọ́ bọ̀ ń bẹ́ẹ̀ kò sí ìta mọ̀ ń pa ẹ̀ ń bẹ́ẹ̀. Ìgbà tá a fi máa mọ̀ pé agbára tí àwọn arábí máa lò lórí wa o gẹ́gẹ́ bí ìjọba o pé kò
kò sí nǹkan tá a lè ṣe nípa ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe lè ṣe nǹkan kan nípa òwò ẹrú. Ìgbà yẹn ni kí lórúkọ ọmọdé 1900 òun ni wọ́n ṣe Northern Protectorate. Nàìjíríà tí wọ́n ń pè lẹ̀ yẹn láti 1900 Nàìjíríà tí wọ́n ń pè òyìnbó Frederick Lugard girlfriend ẹ̀ tó díyàwó ẹ̀ later on òun ló propose orúkọ yẹn pé Niger area ní gbogbo ibi tá a wà yìí o. Ìkan wà ní north ìkan wà ní south culture wọn yàtọ̀ síra wọn so a máa bẹ̀rẹ̀ sí rule wọn along the lines of their culture. Indirect rule a máa ṣe torí Tubman Goldie ó ti ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní níbo ló ti ṣe yìí ó ti ṣe ní India ó ti ṣe ní Uganda. Ìgbà tó dẹ̀ tí wọ́n dẹ̀ ṣe tí wọ́n láwọn ìgbà tó máa wá parí gbogbo rẹ̀ pọ̀ nígbà tí nǹkan ọ̀rọ̀ gbọ́ tó jẹ́ pé gbèsè ni wọ́n ń jẹ bọ̀ láti ibi tí wọ́n ń pè ní Northern Protectorate tí wọ́n sì ń jẹ èrè lórí bí wọ́n ṣe ń manage Southern Protectorate. Òun ni Tubman Goldie wá lọ sọ pé ok ńṣe ni ká Tubman Goldie kọ Frederick Lugard pé ká pa àwọn méjèèjì pọ̀ àti Northern Protectorate ni o àti Southern Protectorate ni o ká pa wọ́n pọ̀ pẹ̀lú Colony of Lagos. Colony of Lagos tí wọ́n ti jẹ gàba láti 1861. So òun ni wọ́n ṣe wọ́n proclaim amalgamation. Ẹ fetí sílẹ̀ amalgamation ò kì í ṣe nǹkan tá a sọ pé káwọn tó wà lẹ́ẹ̀bẹ̀ kí wọ́n tọwọ́ bọ̀ kí wọ́n wá wòran ni it was a proclamation amalgamation proclamation wọ́n proclaim ẹ̀ ni kì í ṣe pé wọ́n béèrè lọ́wọ́ wa pé ṣáfẹ́ ṣe papọ̀ o kì í kẹ́ ṣẹlẹ̀ dẹ̀ ń papọ̀ o wọ́n proclaim ẹ̀ pé báwọn ṣe máa ṣèjọba yìí lọ látẹnu òní lọ rí o it is one territory that we are going to call Nigeria. There will be a northern part, that's the Northern Protectorate. There will be a southern part, Southern Protectorate. Wọ́n tẹ̀ tún mú Southern Protectorate yẹn wọ́n pín sọ́nà méjì east and west. And wọ́n ò dẹ̀ fi Èkó sí west. Torí nígbà tó wá sọ pé Northern Nigeria, Southern Nigeria and the Protectorate of Lagos. Cherry. Bó ṣe wà nìyẹn. Ìgbà tá a wá bẹ̀rẹ̀ sí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bínú ìwọ̀nba àwọn èèyàn tó mọnú bí. Reverend Samuel Ajayi Crowther nínú àwọn ẹrú tí wọ́n túlẹ̀ ní Sierra Leone tí wọ́n dá skul lẹ̀ fún the very first student nínú skul tí wọ́n dálẹ̀ Furabi College was Samuel Ajayi Crowther. Kò pẹ́ pọ̀ lẹ́yìn wọn àwọn èèyàn bíi Thomas Babington Macaulay àti Kesley Hayford àti oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀ yẹn ni wọ́n jọ wà ní Furabi College. Wọ́n train wọn pé láti fi ṣe àáfàá àjọ torí wọ́n fẹ́ kí indirectly bí wọ́n bá fọ̀bọ lọ̀ wá tá a bá gbà ìjà abẹ́lẹ̀ but wọ́n bá brainwash wa pé ọ̀nà tá à ń gbé nǹkan gbà yẹn o ká máa gba ọ̀nà tiwọn ká farajọ wọn ká fìwà jọ wọn irọ́ tó pọ̀ bẹ́ẹ̀ ó kágbọ̀n. Ìyẹn ni àwọn ọmọ yín náà lámọ̀ràn sí yín tí wọ́n wàá ṣàlàyé fún yín bí ìjọba ọ̀run ṣe rí. Bí wọ́n ṣe bó ṣe jẹ́ pé àwọn ọmọ wa tí wọ́n gbédè wa ni wọ́n rán sí wa ọmọ náà là rán sí náà Yorùbá ló wí yẹn o kì í ṣòyìnbó.
kódà ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní yẹn àwọn missionary wọn òyìnbó bíi Hindara àti ìyàwó rẹ̀ Anna Hindara àwọn ni wọ́n rán ni wọ́n tì síwájú làwọn náà wá ti àwọn èèyàn dúdú wọ́n ti di àáfàá síwájú èmi ó wà nínú dáárì Hindara pé ìgbà tí wọ́n dé Ilé-Ifẹ̀ ní 1859 ni wọ́n lọ bá ọba Ọọ̀ni pé kí ó di onígbàgbọ́. Wọ́n pè èèyàn ọmọ náà ránṣẹ́ náà ọmọ Yorùbá ni ó ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ ṣe. Pé táwọn bá ti rífẹ̀ mú o wọ́n ti mú Yorùbá nìyẹn torí Ifẹ̀ lórísun wọn. Ifẹ̀ ta ìjòyè kékeré tí wọ́n ní kó dá àwọn yẹn lóhùn ní ó ní ibi orísun omi lodò tí omi ti orísun odò ni omi ti tòrò jù tómi yẹn bá ti ń wọ inú tó bá ti ń fà lọ yóò máa gbé débris ìdọ̀tí oríṣiríṣi pé kì í ṣe ibi tọ́lọ́run ti dá níbí lọ́lọ́run ti dá yàn òótọ́ àwa ti mọ Ọlọ́run kẹ́ tó dé bí kẹ́ tó padà wá sí bí ibi lẹ́yìn gan ti lọ. ẹ̀yin lẹ́wàá lọ ronú yín tẹ́ padà sórísun tẹ́ wàá mu omi tó tòrò kì í sáwá tá a mu omi tó tòrò nísìnyí láti wá tẹ̀lé yín tá lọ́mọ mu àgbàrá. ó wà nínú dáárì Hindara bá a ṣe ń sọ̀rọ̀ yìí so kò sí ọba kankan tó sọ̀rọ̀ ẹ̀ ń dálẹ̀ wa àbí ṣe wa àbí wà wa fún Gẹ̀ẹ́sì àbí fẹ́lòmíì. tí bá ti sọ̀rọ̀ yẹn pa mí lẹ́nu mọ́ but ibi tí mò ń bọ̀ lọ ni pé wọ́n gba. bàbá ẹ sọ̀rọ̀ jù a nílò gbogbo ń tẹ̀ ń sọ fún wa pátá. ọ̀dà ẹ ṣeun wọ́n gba Èkó lọ́wọ́ eléko bí ìgbà pé nǹkan wà tí wọn ò lè kó àlá the man with the gun is the majority. táwọn Yorùbá máa ń sọ pé léèkù ló lọ bẹ. àwa bẹ̀rẹ̀ sí àwa náà a sì wá wọ́n ní ìbùkún ni fún ẹni tí a fọ̀ bọ́lọ̀ ègbé ní fẹ́ni tó gbà á. ìgbà tí wọ́n ti fi ọ̀nà hàn wá tí a ti lè mọ jẹ bí wọ́n ṣe ń jẹ níwọ̀nba tí wọ́n ti yọ business practices wa tá à ṣe ń trade tá à ń trade by barter tá à ń trade by owó ẹyọ tá à ń trade tí wọ́n lọ fi currency tí wọ́n dì tó wá jẹ́ pé currency tí wọ́n yẹn ó ní owó. báwo lèmi ó sì wá rí yẹn gbà ó ṣiṣẹ́ fún wọn ó ṣe bọ̀ì àbí kó o mọ ra ọjà tí wọ́n bá ń kó wá tí wọ́n fẹ́ tà fún yín kó o mọ ṣe alátẹ kó oríṣiríṣi kan báwọn yẹn àbí kó o lọ skul kó wá di ńgbó bá lọ skul tí o gbọ́ tààtà tó òyìnbó kó o wá di mọ́síńjà ní abẹ́ òyìnbó nǹkan tó bá rí jẹ́ ń bẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. ọdún tí Ọọ̀ni táwọn Ilé-Ifẹ̀ sọ pé àwọn ò ṣe kínní yẹn ọdún yẹn náà ni wọ́n lọ dá secondary school kan sílẹ̀ lẹ́kọ̀ọ́ tó ń pè ní CMS Grammar School 1859 ẹ ń bá mọ Èkó ayé àtijọ́ kò kì í sọ ayé àtijọ́ tó lọ náà torí mo rí mbẹ̀ Ọdúnlámì Street àti Broad Street junction yẹn tó dojúkọ ibi tá à ń pè ní CMS Bookstore ibẹ̀ ni CMS Grammar School wà. títí tó fi di recently Èkó náà mo wà nígbà tí wọ́n gbé library síbẹ̀ o so this must be 1968 or no 69 1969 àbí nǹkan ni wọ́n ṣí library yẹn
kì í ṣe pé ibi tí mo fẹ́ bá dé ni pé ìgbà tẹ́ àwọn Herbert Macaulay ní Nàìjíríà, Kingsley Efford ní Gold Coast àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn tí wọ́n ti kódà kó jẹ́ pé wọ́n bọ́yìnbó ṣe nǹkan directly ni àbá wọ́n jẹ́ ọmọ ẹni tó bọ́yìnbó ṣe nǹkan directly. Ẹ jẹ́ kí n sọ fún yín o, Samuel Ajayi Crowther ọmọ rẹ̀ obìnrin Abigail òun ló fẹ́ Thomas Babington Macaulay. Thomas Babington Macaulay àti Crowther wọ́n jọ lọ sí school ní Forabe College ni wọ́n jọ kó wọn wá ṣàlùfáà ńlẹ̀ wa Yorùbá láwọn náà o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá ni Macaulay Babington. Ọmọ Òṣogùn ni Herbert Macaulay ní Samuel Ajayi ìta ń pè ní Samuel Ajayi Crowther. So ọmọ wọn wá ọmọ tí Babington ọmọ tí Ajayi Crowther bí ọmọbìnrin tó pè ní Abigail, ìyẹn ló lọ fẹ́ Thomas Babington tó fi bí Herbert Macaulay. So Herbert Macaulay yẹn a lè sọ pé ó rí jẹ́ ju bàbá àti bàbá àyè ẹ̀ lọ. Ara rẹ̀ balẹ̀, ó lọ sí school, ó kọ́ surveying, kódà ó lọ kọ́ surveying nígbà ó padà wá. Ó rí ibi tí a ti ń jẹ wá. Òun náà kì í ṣe pé kò fẹ́ fàájì, ó fẹ́ fàájì, orí fàájì wọn bá tiẹ̀. Ṣùgbọ́n kó ìwọ ọmọ jẹ gàba yẹn, wọ́n ti ń jẹ́ jù lójú ara rẹ̀. Tó bá sì máa jẹ́, tó bá jẹ́ pé kì í ṣèjọba amúnisìn ni wọ́n jẹ́. Nǹkan tí ta nílò nílẹ̀ ìtẹ́ǹpé Nàìjíríà yìí ó pọ̀. Kí ló ṣe tá à ní yunifásitì ní West Africa? Wọ́n gbé lọ síwájú, wọ́n gbé lọ sẹ́yìn, wọ́n tì í, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ìgbà tí wọ́n rọ́rọ̀ rẹ̀ ṣe ni wọ́n lọ dá skul kan lẹ̀ ní Yaba Higher College. Kódà ìtàn Yaba Higher College yẹn nínú ilé tí mo wà tí n bá lè wá, nínú àwọn tó lọ sí Yaba Higher College ó ní Gbàdàmọ̀sí Sànúsí ọmọ Ìbàdàn. Gbàdàmọ̀sí Sànúsí òun ló wá yí orúkọ rẹ̀ padà sí Adégòkè Adélabú. Lẹ́tà tó kọ sí Ọládẹ̀jọ Ògúnṣọlá ní Lẹ́lẹ́kùọ́ pé òun yí orúkọ yẹn padà. Lẹ́tà yẹn 1936 ó wà nínú ilé mi bí yìí. Wọ́n wá kọ́pì ẹ̀ ló wà nínú èmi o, ìṣe original kọ́pì ẹ̀ tí ọmọ wọn tá a jọ lọ sí skul nìbàdàn tó fi ránṣẹ́ sí mi. So ibo ni mo ti wá kọ́ ògbó tí mò ń sọ yìí? Kì í ṣe history class ní government college o, àbí Ìbàdàn grammar school o, àbí St. Anne's o, àbí no. Àwárí lobìnrin wà nǹkan ọbẹ̀. Tí ọ̀rọ̀ Yorùbá bá jẹ wá lógún, a gbọ́dọ̀ ṣe research ó kálukú wa kó ṣe tiẹ̀. Ká jókòó ká fẹ̀yìntì. Kí nǹkan ọmọ kọjá lábẹ́ wa ká máa make conclusions tí ó wà warranted. Ẹ dákun ẹ foríjì mi o. Bó ṣe ń sọ̀rọ̀ yìí ó dàgbà pé mò ń bínú, mi ò bínú o, mò ń wàásù ni. O kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àfi tá a bá fẹ́ tan ìlà bá a ṣe rò pa lè fojú bọ̀rọ̀ gba nǹkan ìtànjẹ àwa là ń tanra wa tá a rò pa pé a lè fojú bọ̀rọ̀ gba nǹkan tẹ́nìkan kò fojú bọ̀rọ̀ gbà rí. Kò sẹ́ni tí nǹkan wà lọ́wọ́ rẹ̀ tó jẹ́ nǹkan àǹfààní tí ó fúnra ara rẹ̀ fílẹ̀ tí wọ́n kẹ́ ẹ gba nǹkan yẹn mọ́ lọ ìrọ̀bù. Àbí kí ni mò ń sọ yìí? Ní tí mò ń sọ ni pé òmìnira tí ẹ̀ ń sọ, òmìnira tí ẹ̀ ń sọ pé a ti gbà, níjọ́ wo la gbà? Nobody takes his property from which he derives a lot of advantages and willingly hands it over to somebody else. Torí kí ni?
so but kí wọ́n máa tàn wá jẹ káwa náà máa gbà dípò tí wọn ò bá tí ì fẹ́ fi ìbọn pa wá run kí wọ́n gbalẹ̀ lọ́wọ́ wa bẹ́ẹ̀ yẹn wọn ò tiẹ̀ fẹ́ ṣèyẹn nígbà yẹn torí pé nǹkan tó ń wá lọ́dọ̀ wa kòkó tí wọ́n mú wá ká máa bá wọn gbìn ẹ̀gẹ́ tí wọ́n mú wá pé tá a bá ń gbìn tá a bá ń jẹ ń bẹ̀ ẹ máa fi yòókù sí táàsì ìgbà àwọn oríṣiríṣi kan báwọn yẹn èèyàn náà ni wọ́n gbé bẹ́ẹ̀ jọ ẹrú tí wọ́n kó wa wá ṣe l'Amẹ́ríkà ẹrú ọ̀nà là ń ṣe nílẹ̀ ibi tí àwa tí wọn ò kó wá so we were taken as slaves to America and the Caribbean but we were also left as slaves on the land. Gbogbo minerals wọ́n discover ṣé kí làwa tiẹ̀ mọ̀ nípa àwọn minerals ọ̀hún gan ju irin nìkan la mọ̀ ń pa ẹ̀ irin nìkan la mọ̀ ń pa ẹ̀ torí ẹ̀ la ṣe máì ní wọn la ń fi irin ṣe àdá ọkọ́ irin la ṣe pẹ̀lú kan ní Ìlọrin èmi ni gold ni o èmi ni gbá ni èmi àwa kọ́ la mọ̀ ń pa àwọn yẹn o àwọn ni wọ́n mọ̀ ń pa yẹn wọ́n wá lọ ọbẹ̀ wọ́n dẹ̀ gbìyì rẹ̀ wọ́n dẹ̀ rí nǹkan bẹ̀ wọ́n dẹ̀ sọ tí wọ́n ní. ṣé ibi tó ti wá ń rí nǹkan iyebíye tí bá tiẹ̀ ṣe pé tá a bá tiẹ̀ fẹ́ gbọ́n ìtọ́sẹ̀lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ó kọ́ wa lọ́gbọ́n ju bó ti yẹ lọ. Niger Republic tí wọ́n ti ń ṣe tí wọ́n ti ń wa mineral tí wọ́n rà ní sílè mẹ́jọ tí wọ́n wà kó mineral tí wọ́n rà sílè mẹ́jọ per ounce yẹn tí wọ́n ó gbé lọ sí àwọn tí ó ń lò tí wọ́n á tà ní ẹgbẹ̀rún pọ́ùn per ounce ṣé ẹ fẹ́ fi sílè mẹ́jọ wé ẹgbẹ̀rún pọ́ùn. wàláì wọlọ́run. so ẹni tó lè kù ló lọ́bẹ àwọn ọmọ Burkina Faso ní igbá ni àwọn tí wọ́n takú lẹ́nu jẹ́ mẹ́ta pé ó tó gé ọmọ lẹ́fì wọ́n á lé àwọn tí ó ti ń pa wọn lórí fọ̀dàkùn lọ pé àwọn ló ní wọ́n bá wa mineral yẹn tán ta ni wọ́n tà fún. èyí tó ń kọjá lọ ní ìsinmi pé tí France ò bá fẹ́ kọlu àwọn countries yẹn pé àwọn fẹ́ gba mineral táwọn rò páwọn làwọn ní tí wọ́n bá fẹ́ ṣe pẹ̀lú ìjà wọ́n á wá sòdípọ̀ mọ́ àwọn èèyàn míì bíi Gẹ̀ẹ́sì bíi Germany pé bá a ṣe pínlẹ̀ níjó ní o 1884 85 o àwọn tí ó ń gbé bẹ̀ wọ́n mọ̀ tí kọ́múnìsì tí wọ́n lé bẹ̀ ẹ jẹ́ ká pàdé ọ̀rẹ́ pọ̀ àbí ká pàdé ọ̀rẹ́ dà ní. wọ́n á papọ̀ wọ́n sì pàdé ọ̀rẹ́ dà orí wọn lọ́mọ oko ìkúbọ̀rọ̀. ìtanra ẹni jẹ́ tí gbogbo wa ti wà used to ó ní ká sọ pé àti gbòmìnira òmìnira tẹ́ ẹ gbà tó jẹ́ pé àwọn lè wá sí ilẹ̀ yín nígbà tó bá wù wọ́n kíákíá ni wọ́n máa gbé wọn fún wọn ní visa tó bá tiẹ̀ nídìí rárá ẹ̀yin ò lè lọ ibi tí wọ́n ń gbé láì dọ̀bálẹ̀ káàkiri gbogbo ayé ni mo sọ yìí o. so ibo lẹ ti gbòmìnira kí lòmìnira ń ṣe fún wa. àwọn kan tí so abamakọ́lí àti kí lórúkọ bàbá ọdẹmọ ọfíìsára àwọn tí wọ́n kọ́kọ́ àti bàbá Ọlọ́run Olódùmarè Calabar anyway
but àwọn tó bẹ̀rẹ̀ sí shake nǹkan nìyẹn in the 1920s and 1930s ó ní wọ́n ṣe lọ dá ẹgbẹ́ lẹ̀ tí ẹgbẹ́ yẹn ń struggle ìgbà tí Yaba College ò jọ àwọn èèyàn lójú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́ by 1948 Ransom Kuti àtàwọn wọ́n fi sórí bọ́ọ̀dù kan pé Ransom Kuti yẹn ní ọ̀dọ̀ wa níbí àwọn ló plan bí wọ́n ṣe máa transfer the properties of Yaba Higher College to Eleyele to found the University College Ibadan, a college of the University of London. Wọ́n dẹ̀ gbé in parallel the University of the Gold Coast lẹ́gbẹ̀ẹ́ kìíní ní Accra ńbẹ̀ yẹn so that program University of London làwọn méjèèjì ń ṣààbò but kọ́mọ àpípín yẹlẹyẹlẹ tó bá fẹ́ ṣe medicine wàá lọ sí University College Ìbàdàn tó bá fẹ́ ṣe engineering wàá lọ sí University of the Gold Coast àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà tó dìgbà yẹn wọ́n ti dá àwọn skul kéékèèké kan lẹ̀ Nigerian College of Arts, Science and Technology kan wà ní Ìbàdàn ìkan wà ní Enugu ìkan wà ní Samaru ní Zaria. Ìgbà tí àìtó oríṣiríṣi kan báwọn mi ò tiẹ̀ rántí ọdún tí wọ́n dá wọn yẹn lẹ̀ bọ̀ tí wọ́n wà ń bẹ̀ àwọn ló fi hàn pé tí ẹ sọ pé ẹ gbòmìnira òmìnira wo òmìnira ọ̀hún ntẹ́yìn pè ní òmìnira torí pé òyìnbó ò fojú rẹ̀ lẹ̀ mọ́ láti wá máa sọ pé kó mọ kọ̀máǹdì wa lórí títì kó o fìgbà kan ṣe yẹn mo kọ sínú ìwé yìí ní pé ìwé yìí akọ́nijọ tí rọ́pò ṣe kó ní di 60 years. ọgọ́ta ọdún bẹ́ẹ̀ ni. That's 21 years ago láti kọ̀wé. Mo kọ sínú rẹ̀ pé èmi àti rọ́pò wà lóńdó èmi wà ń Gbọ̀ngán. Mélòó là ń rí òyìnbó àwọn tó ń jọba lórí wa mélòó là ń rí wọn ìgbà wo là ń rí wọn. Láti 1940 láti ìgbà tí mo ti gbọ́njú mo máa ń rí òyìnbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí GB Oliphant ó ní bàbá mi ra kòkò fún a segment of United Africa Company AJ Tangalakis ìgbà wo so lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n á wá bá àwọn òyìnbó GBO wọ́n á wá bá àwọn aṣáṣan wá sí ibi tí bàbá mi ní ṣọ́ọ̀bù sí wọ́n á yẹ kòkó wò wọ́n á fi ọ̀bẹ là báyìí láti wò eléyìí. ǹjẹ́ àwọn tí wọ́n ń wọn kòkó kọ́ ni wọ́n ń pè ní aṣáṣan bàbá? àwọn tí wọ́n ń wọn kòkó ṣé àwọn ni wọ́n ń pè ní aṣáṣan? no àwọn tó inspect kòkó ni wọ́n ń pè láṣáṣan. ẹ ṣeun. iṣẹ́ òṣìṣẹ́ ìjọba òyìnbó ni wọ́n local government wọ́n ń gba salary bọ̀ àwọn kọ́ ló ń ra kòkó o. Company ló ń ra kòkó company tó ń ra kòkó lọ́dọ̀ tiwa Great Britain GB Oliphant. Now but àwọn tó máa inspect kòkó yẹn tí wọ́n á rí i pé it was dry properly inspected kò sí nǹkan tí wọ́n ń pè ní sílétí ń bẹ̀ àti mo ti gbàgbé yòókù anyway mo máa ń ròyìnbó so mo lè ròyìnbó lẹ́ẹ̀kan níbẹ̀ yẹn lọ́dún ìgbà tí mo lọ sí school ó pẹ́ kí n tó lọ school 1951 lọ́dọọdún a máa ń ṣe nǹkan tó ń pè ní Empire Day Empire British Empire nìyẹn o ọjọ́ wo là ń ṣe
the birthday, the official birthday of Queen Victoria, which is May 24. May 24th of every year, à ń ṣe Empire Day. Nígbà tá a bá ti ṣe Empire Day yẹn, báwo la ṣe ń ṣe? Àwọn ọmọ school ní agbègbè gbọ̀ngàn, mo rò pé wọ́n á ṣeré náà ní Ìkirè, wọ́n á ṣe ní Ìbàdàn, wọ́n á ṣe ní, but àwọn ọmọ school tó wà lágbègbè gbọ̀ngàn, wọ́n á kóra wọn jọ wá sí school kan tí ó wà láàrin ìgboro wa ní St. Paul CMS school. Orí fíìdì wọn láti ṣe athletic events. Ibẹ̀ ni ọba Olúfì Aláyélúwà àtàwọn ìjòyè rẹ̀ wọ́n á wà ńbẹ̀. Wọ́n á ti jókòó tí wọ́n á ti nìkan. Ìgbà yẹn ni ṣùgọ́mù kan máa yọ òyìnbó láti divisional office. Ibo ni divisional office wà nígbà yẹn? Ìwó mọ́dù ọba, ibẹ̀ ni divisional office ló wà. Wọ́n á wá lọ́kàn nínú àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀, ìyẹn wọ aṣọ á dàbí ẹ mọ̀ pé bí gómìnà ṣe máa rí gbà yẹn tí ó wọ uniform. Tó bá ti dọ́dọ̀ wá báyìí ní gbogbo èèyàn dìde, àtọ́ba àti ìjòyè. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Àtọ́ba àti ìjòyè gbogbo wa máa dìde, á wá kọrin. Ọlọ́run dọ̀ba sí kọ́ba. Ọba wo ni wọ́n bá kọ? Kì í ṣe Olúfi. Ọba ìlú èbó. Ọba ìlú èbó ni. Nǹkan dé. Hymn number 600 ni nínú ìwé àdúrà àti ìwé orin mímọ́. Ṣe rí mi báyìí, ìwé àdúrà àti ìwé orin mímọ́. Ó wà lọ́wọ́ mi bí. Àbí ẹ rí ni. Bàbá ẹ tọ́jú ẹ̀ láti yẹ ọdún yìí. Ṣé kìí ṣe òdodo ọ̀rọ̀? Ìyá mi ló mú wá síbí nígbà tí wọ́n wá bí 1995 àbí nǹkan. Anyway, bí yóò mú wá bí èmi náà tẹ́ni tí ì rà á. Anyway. Ẹ lè ríra mọ́ bàbá, ń bọ́ lẹ ti fẹ́ ríra. Mo lè mọ́ ríra ẹnìkan tí mo ti kó bá ń wo ìwé kan ní geometry for school by civil rẹ̀, mo ti ń retí pé. CMS bookshop. Bẹ́ẹ̀ni gbogbo àwọn ìwé àtijọ́ bá àwọn alágbára ló lè rí. Ẹ bá rẹ́ni bá mi rà á, inú mi ó dùn gan nítorí ó wúlò fún mi. Ó ní mo fi ń bá àwọn dúdú ilẹ̀ yìí sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé o máa kàwé rẹ tí ó ṣe ọ́ láǹfààní, ìwọ ló máa ní ìwé yẹn. Ìgbà tó bá wù ọ́ ìgbà tó bá sọ sí ọ láti ṣíwé yẹn wà á kà á. Kì í ṣe ìwé tó máa fi sí locker room ní school yín tó ọmọ yẹ̀wò ní once a day. Tí school bá dẹ̀ ti parí, wà á gbé lẹ́bẹ̀. Mélòó ló máa rántí? Anyway, ẹ̀mẹ́jẹ̀ yìí mo ń sọ fún wa pé ẹnìkan ní àyà kì í ṣerú. Èmi mo wí bẹ́ẹ̀ o bàbá, ṣé n ò sọ̀rọ̀, ṣé mo purọ́ ni? Ẹrú is in the eye of the beholder. You can be an ẹrú physically and you can be an ẹrú mentally. Èyí tó bá mi sọ yẹn, you are saying I'm not an ẹrú mentally. But tó bá sọ pé o kì í ṣe ẹrú physically, you have to revisit your situation in Nigeria. Ta ló ń dictate iye tí gbogbo iṣẹ́ tó ń ṣe ní Nàìjíríà? Ta ló ń dictate iye tó máa rí gbà ń bẹ̀? Bàbá ọ̀dà tí ń tẹ́ wá ń sọ ẹjẹ́ ń bèrè ní kókó ní kékeré. Ṣé ń tẹ́ wá ń sọ ni pé bí àwọn èèbó òun tí wọn ò bá fọwọ́ sí pé ká pín a lè pín? Tó bá jẹ́ àǹfààní fún wọn ni wọ́n máa back. Exactly. Tó bá jẹ́ àǹfààní fún wọn, wọ́n máa back.
kí wọ́n dẹ̀ tó báàkì ẹ̀ ibi tá a ti dẹrú tá a ti jẹ́rú wọ́n á ti bá alágbájá sọ̀rọ̀ wọ́n á fi nǹkan hàn pé nǹkan tá a lè fún ọ rèé wọ́n á ti bá dóòlà sọ̀rọ̀ pé tó o bá tẹ̀lé nǹkan tá a sọ pé a fẹ́ ṣe iye tá a máa fún ẹ rèé wọ́n á ti bá làkàṣègbè sọ̀rọ̀ wọ́n á wá mú ọmọ ìyá mẹ́ta tí wọ́n wá láti ìsàlẹ̀ ọjà gbọ̀ngàn àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀nà mẹ́ta ni wọ́n gbà lọ. àparí wọn pọ̀. so ibi tí wọ́n ti gbọ̀nà mẹ́ta yẹn lọ láyé àtijọ́ wọ́n lè àjàdí akúrátẹ kan pa kan tí wọ́n ṣe kẹ́ ní ìsinyìí ebi ni wọ́n pa ìtí ò bá tẹ̀lé nǹkan so ibi tí mò ń bá lọ ni pé ta ló ń sọ iye tí wọ́n máa ra kòkó ta ló ń sọ iye tí àwa máa ra Ovaltine ẹnìkan náà ẹni tó ń sọ iye tó máa ra kòkó lọ́wọ́ ẹ̀ náà ló ń sọ iye tó máa ta Ovaltine fún un. Ta ló ti wà ń bẹ̀ látijọ́ tẹ́ ẹ ti ń parọ́ tọ́ra yín jẹ tẹ́lẹ̀ gbòmìnira tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe iron and steel industry ní kí wọ́n ti porúkọ ẹ̀ Àjàòkúta láti 1950s ní Honda. Ẹni bá tanra rẹ̀ lò ṣàòkè tán. bẹ́ẹ̀ ni o. ẹ jẹ́ ká lajú wa lẹ̀ àwa tá a gbọ́ òyìnbó tààtààtà tá à ń rí jẹ́ ń bẹ̀ tá à ń fi ṣe tíṣà tá a fi ń ṣe dókítà tá a fi ń ṣe igbá tá a fi ṣe èyí tí wọ́n fún wa láàyè láti ṣe ni. nígbà mo wà ní kékeré ní government college nuclear engineer ni mo fẹ́ ṣe. Honda níbo ni wọ́n ti ń kọ́ ta ló máa fún mi láàyè ẹ̀ irú òmìnira wo la gbà gbogbo school of engineering tó wà nìbàdàn lẹ́kọ̀ọ́ nígbà wo ibo ni wọ́n ti ń kọ́ engineering tó máa fún wa ní real òmìnira civil engineering la kà tó bẹ́ẹ̀ nígbà táyà ní ayọ́dà sí industry the only thing an engineer can do is to design they understand the structures. Structural engines, structures, wọ́n mọ̀ yẹn. But kì í ṣe structure ni wọ́n fi ṣe engineering material ni àwọn contractors máa kójọ pọ̀ tí engineer máa supervise. Material yẹn ni wọ́n fi máa build the structures tẹ́ fẹ́. Not the structure you design on paper, but the structure that is manifest on the road, in the building, and so on and so forth. Ní independence. Yakubu Àpèwúkẹ́. Yakubu Gawa ni mo máa ń pè bẹ́ẹ̀ yẹn o. Ó ní kí àwọn foreign companies tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà kó máa fa àwọn ọmọ Nàìjíríà tó gba dìgírì mọ́ra kí wọ́n máa kọ́ lábẹ́ wọn. Àwọn náà ní yes. Ìgbà tí wọ́n bá fà wọ́n mọ́ra tí wọ́n bá fún wọn ní sílè 5 dípò sílè 2 wọ́n á rán wọn ṣe lọ ra oúnjẹ wa ní kìíní bí wọ́n ti rán wọn ti gbé kẹ́gbẹ̀yìn wọn lọ. The ability to do that and continue to do that in perpetuity is there. To frustrate that ability physically will be considered by Britain as an act of war. In 1960, just before alleged independence, the students of University College Ibadan rose up against the Prime Minister of Nigeria, Alhaji Abubakar Tafawa Balewa, pé Anglo-Nigerian Defence Pact tó lọ sign láì tí pé tá a bá ti gbòmìnira ó ti lè pe British troops wá láti protect the government yẹn. Kí ló ń jẹ́ òmìnira nù yẹn? Wọ́n ní bàbá wọ́n ní kí ló ń jẹ́ òmìnira nù yẹn? Kò sómìnira ń bẹ̀ làwọn ọmọ yẹn ṣe lọ àwọn gbogbo wọn lọ́mọ wọ́n jù lọ dáadáa àwọn tí wọ́n ti lọ yunifásitì gbà tẹ́mi wà ní high school ni mo sọ yìí wọ́n lọ sí race course ibẹ̀ ni House of Representatives wà. Wọ́n protest ẹ̀ ẹnìkan tí ó jọmọ yín ọmọ wa
Minister of Information tí ó fi lọ sọ Láwálé Ṣóbọ̀wálé Benson òun lọmọ náà tí wọ́n rán sí náà òun ló lọ confront àwọn ọmọ wa tí àwọn ọmọ tó ń protest ní 1960 yẹn tó bẹ̀rẹ̀ sí láàlì wọn pé kí ni wọ́n mọ̀ tí wọ́n ń ṣe kí ni wọ́n ṣe èmi ò fẹ́ sọ nǹkan tí wọ́n ṣe sí Thomas Benson o á wà nínú ìwé mi kan but ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé irọ́ là ń pa tanra wa jẹ. tá a bá lágbòmìnira. Iran sì dùn lẹ́nu wa torí pé we want to be because we want to be spiritually independent. So we allege that the material that will make us physically independent is there so that it will back up our spiritual independence. Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ kí n gbà pé ọ̀rọ̀ ẹ jẹ́ ń pe amòye kejì torí ọ̀tọ̀ níbi tí à ń lọ ibi tá à ń yà ó fẹ́ ṣe pàtàkì ju ibi tá à ń lọ lọ. Bàbá Oyèfúlẹ̀ ẹ gbọ́ náà. Ẹ mà ṣeun. Nílẹ̀ yìí rí sí gbogbo ètí ń lọ yìí tó ló ti dójú ẹ̀ báyìí. Ó dójú ẹ̀ gan ni. Bàbá amòye Professor Adébóyè wọ́n ti fi igi là lójú. Mo kàn máa follow nǹkan tó ń sọ ni. Ṣé mọ̀, the only independent state ní Black Africa lénìí maybe 3 countries: Burkina Faso, Niger àti Mali. Okay. They may be the truly independent country tá a ní. Àwa yòókù àkọ́ ń parọ́ tanra wa jẹ ni. Burkina Faso ní pé uranium àwọn tí France rà ní 80 cents tó dẹ̀ máa turn around within hours tó máa tà ní €200 báwọn ò gbà mọ́. France threatened war. Burkina Faso tí ò ní nuclear power only bring it on. Ó ti align ara ẹ̀ pẹ̀lú Russia àti China, bring it on. That was the only voice of independence to come out of Africa in years. Tá a bá ń lọ sí ìlú òyìnbó lénìí, tá à ń sọ pé à ń máa mú petition lọ sí Britain. Ó dá lójú. But just like the professor said, kí ni Britain máa ṣe? Rather, Ọ̀túnba ló tiẹ̀ kọ́kọ́ ẹ̀kọ́ ẹ̀ náà, Ọ̀túnba Oseni. Kí ni Britain máa ṣe? Wọn ò lè ṣe nǹkan kan unless tó bá máa ṣe nǹkan tó bá máa benefit wọn. But nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láti jọ́ èyí tí ń benefit wọn. Báwo láti expect wọn kó wá ṣe nǹkan tí ò ní benefit wọn? Tàbí ẹ rò pé the love of the Nigerian ó wà ní heart of any of these people ni? When you buy, mo máa kó gbogbo àwọn Europeans together ni o. When you buy an item at 80 cents per kilo, ẹ dẹ̀ ta ní €200 per kilo within hours. Àwọn tẹ fún ní 80 cents to the kilo, wọn ò ní ná, wọn ò lómi, wọn ò ní títì, they're dying of hunger, gbogbo wọn japa lọ sí France. Ẹ dẹ̀ ń bú wọn pé look at these Negroes. Negroes are not smart, they're dumb and stupid, they cannot build their own country. And yìí dẹ̀ lẹ́tí gbá. Ẹ bá sọ wọn dolórí burúkú náà ní fi bú wọn. God bless you. And yìí lẹ ra nǹkan wọn ní 80 cents to the kilo. Tẹ̀lé ní pé wọn ò gbẹ́dọ̀ ta fún ẹlòmíì mọ́. The Francophone countries must offer whatever they have to the French first. France has a right of first refusal. If France will need it, then they can go and sell it somewhere else. But France will buy an item at 80 cents to the kilo, while they're charging €200.
Can we all see the wickedness, the mean-spiritedness, the evil to what involved? France ni kọ́kọ́ o. France ni kọ́kọ́ o. Burkina Faso ni kọ́kọ́ o. Ẹ máa bọ̀ wá sí Nàìjíríà. Ẹ ń gbé nǹkan lọ sí ọ̀dọ̀ Britain pé kán help yín. What do they care? What do they care? Look, session yìí pẹ̀lú Yoruba Gbòde inú mi dùn kó won't take place. We need to learn. We need to learn. We need to know. We need to share with our people. Enlightenment ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Unless we become enlightened, we are going to continue to be stupid Negroes, shiftless Negroes, shuffling Negroes, no good second-class Negroes. Third class. That's what we have been. The Logmanoli, and the PhD, and the MDO, and the JDO, and shuffle. Britain come and help us. And the Those bastards are not going to help us. Can't we see that? Can't we see that? Like I said, the only independent country to what 3 independent countries say me more, but what Africa leni ni àwọn tó grab independence one just only last year. Nigeria is not independent. Cameroon is not independent. Ghana is not independent. Togo is not. Benin Republic is not. And the biggest lie of it all is Nigeria. Giant of Africa. Giant, 200 million shiftless Negroes. We have to enlighten our and Loba help wa. They're not going to help us. They are not going to help us. Wọ́n fẹ́ ká ṣe ó ti yé mi ní ìsìn. Wọ́n fẹ́ ká ṣe. Wọ́n fẹ́ ká gbà á. Wọ́n ṣe lè fẹ́ kẹ́ ẹ gbà á. Olè láfẹ́rù olè sọ àbí. Why will France want Burkina Faso to have independence when France, evil, satanic France, material 80 cents to the kilo? Well, for solution. Thank you very much, Mr. Aino. We're talking about era edita at over 200 times value. And the Amba way pay one develop one saw Burkina Faso one tell them over and over again. But all these things are hidden. They're all hidden. See, until that woman from Zimbabwe, the representative to the UN, Afifa, I can't quite remember her name. Dr. Arikana. God bless you. Thank you very much, Mr. Abbas. Until this lady brought this issue up a year or 2 years ago, Kumaseto were aware of it. So we're all being enlightened, and more of us need to be enlightened. They never gave us independence. Neocolonialism, what the bomole more. Then wọ́n fún wa ní omi ìgbàgbé. Wọ́n fún wa lómi ìgbàgbé. Yes. God bless you, sir. Wọ́n fún wa lómi ìgbàgbé, and we just keep on going. Okay, to Mama Sole, then I'm going to shut up. To show you the omi ìgbàgbé náà fún wa. Tí gbogbo abadi America, kí náà sọ? Nigerians, but when Nigerians are the most educated subgroup in America, when compared to the white subgroup,
Why one refers to white subgroup, black American subgroup, Chinese subgroup, Japanese subgroup. Of all those subgroups, the Nigerian is the most educated of them all. So but we're not, there's nothing wrong with us. Kini kan tó ń ṣe fún wa níbi tá a ti ń bọ̀ ni ò jẹ́ ká gbórí. And kini kan tó ń dẹ̀ ṣe yẹn ni pé neocolonialism, omi ìgbàgbé tó ń fún wa mu. Tí kò bá sómi ìgbàgbé yẹn, tá a bá dé bí gbogbo ọlá excel. All of us become doctors. Yes, all of us become doctors, lawyers, engineers. Some even become two of them. Olali Jeanette, who is PhD law, nurse. And they read doctors, and read lawyers combined. But while back home, what you Omi Igbagbe, before coming here, Omi Igbagbe no more every day. So let's just keep that in our mind. Olóòtú, thank you. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, àti ìdébi àkòrí tòní o. Ẹ gbàgbé àkòrí tòní, ẹ dákun. Àlejò wa wà níbí ni ẹ̀ ń tà pé. Okay, ẹ mú gbàgbé ẹ. A máa ṣe náà ṣùgbọ́n mo fẹ́ ká parí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Okay, ẹ Ọ̀rọ̀ tá à dákun, ń sọ yìí ṣe pàtàkì. Mo fẹ́ sọ nǹkan kan kí n tó kémi náà, torí èmi náà ti mu omi ìgbàgbé. No, number one, mo bẹ̀ gbogbo wa pátá porongodo tí ó ń wá bí lọ́sọ̀ọ̀sẹ̀ àti àwọn tí wọ́n ó mú wá tí wọ́n pè pé ẹ jẹ́ ká lọ síbi báyìí ká lọ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ká lọ ṣe káwa náà ò fi tiwa kún. Mo bẹ̀ wá pé káyé sọ pé àwọn tí ó wá síbí yìí are equipped with the answers to our problems. They are not. Mo ṣe jókòó yìí, tẹ́nìkan bá fún mi ní agbára tí mo fi lè solve problem yẹn, kò ní síbẹ̀ lọ́la. I repeat myself. Tí ẹnìkan bá fún mi ní agbára tí mo fi lè solve problem, ọgbọ́n agbára igbá àwo tí mo fi lè solve problem yìí lọ́sàn-án yìí kò ní síbẹ̀ láàárọ̀ ọ̀la. Wọ́n ti ẹ̀ lè mọ́ bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ kíkẹ́ lọ solve problem yẹn, wọ́n tán. Lọ́ba tán. So nígbà tá a bá ń béèrè pé kí ni ìdáhùn kìíní yìí, kí ni ọ̀nà tá a lè gbé gbà. Bá a bá mọ̀ ní àbá ti sọ síta. Bẹ́ẹ̀ni. Ìtí mo mọ̀ bẹ́ẹ̀ ojú pé you cannot solve a problem that you don't understand. Thank you. So ìbẹ̀rẹ̀ solution ni ká kọ́kọ́ kó yé wa náà. Kọ́kọ́ yé wa náà kó lè yé enough of our people tí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ based upon common understanding to pursue a method of solution. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi mà? I have never found a people solving a problem that they do not understand. And if you have been a slave for 400 years, at least, a generation tó mọ̀ bá a ṣe jẹ́, bí dúdú ṣe jẹ́, bí Yorùbá ṣe jẹ́, generation yẹn ò sí láyé mọ́, ràbàràbà rẹ̀ ló dá tiwa. There is a difference between schooling and education. PhD, PWD, DDT, schooling here, what we need is to be educated. Education is a mixture. It's the use of knowledge gained by schooling and wisdom gained by within culture, amalgamated together to form progress. Education here. Irọ́ là ń pa tara wá jẹ́ sábà ti gba degree ní Fẹnugbásítì of Ibadan. I'm educated o. You are not educated, you are schooled. You are a graduate.
That's a different thing from being educated. A wise person. They even make wisdom impossible for you. Because kó tó graduate yẹn, wọ́n ti gbé ẹ sí dormitory ní high school, wọ́n ti gbé ẹ sí dormitory ní university. Ó ti wà totally disconnected with our people upon whom you might be able to use knowledge gain to explore their condition and improve upon it. So you are educated, you are schooled out of your culture. If you are schooled out of your culture, you cannot be educated. Yep, absolutely. Ẹ ṣeun alàgbà Adébáyọ̀, ẹ dákun ẹ mọ̀ tí lọ, mo mọ̀ pé yín náà rí kan àbí méjì mú. Ẹ dákun ẹ má bínú, so I will shut up. Bàbá ẹ mọ̀ shut up wọn dà. Shut up náà la fi education ta ní ìdílé ń fún wa yìí. Ètò àlè kọ́ńsùkù. Bàbá Aliu, ẹ dá sí i. Bàbá Aliu o. Ọ̀mọ̀wé Túndé Aliu. Hello. Hello. Okay, ẹ ṣeun mà. Mo kí bàbá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo analysis tẹ́ ẹ ṣe. Then mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi wa tí wọ́n ṣe ìgbìyànjú lórí ọ̀rọ̀ tó ní UK. Okay, angle tèmi fẹ́ fi wò ó nì. Ṣé rí lílọ tí wọ́n lọ, àwọn náà lọ nílọ pé ipe ní UK ni yóò solve problem àwọn o. Wọ́n mọ̀ pé UK ò ní solve problem àwọn. N tí wọ́n ń ṣe ni pé ní ara awareness náà ni wọ́n ń ṣe láti lè jẹ́ kí ayé ó mọ̀ pé táwọn ń pass through ní ó lè ṣeé ṣe kó jẹ́ pé ní ọmọ Yorùbá náà wà níbẹ̀. Ó lè ní nǹkan kan tí wọ́n ń target tó ń fi wo pé okay ẹ jẹ́ ká push lẹ́tà síbẹ̀ yẹn. Professor Banji Akintoye ó ní oríṣiríṣi àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ò ṣeé sọ síta báyìí torí afẹ́fẹ́ la wà tí wọ́n ń ṣe. So ẹ já consider pé part of strategy ni. Wọn ò believe pé bóyá UK ni ó solve problem àwọn rárá. Then àwọn tó wá ń sọ yìí pé àwọn ti gbà. Sẹ́mi pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò understand tó ń pè ní òmìnira. Kí ẹrú tó fẹ́ bọ́ okùn ẹrú kúrò lára ẹ̀. Wọn ò mọ̀ pé ní àtàrí àjànàkú ni kì í ṣe ọmọdé. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Mo inú mi wá dùn pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan. Wọ́n sọ yìí pé ní a gbúdọ̀ understand the problem tá a ní láti fi lè wá ọ̀nà bá ṣe find the solution sí ọ̀rọ̀ wa. Èmi sì ń sọ fún wọn, mò ń pariwo ọ̀pọ̀lọpọ̀ wọn nínú àwọn tá a jọ ń rìnrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ká kún. Èmi ń sọ fún wọn pé ní ibi tíṣẹ́ wà 70% iṣẹ́ wa orílẹ̀-èdè Yorùbá ló wà. Èmi ò mọ ibi tí wọ́n ti ń gba òmìnira tó fi lè jẹ́ pé ní ẹ ní carry àwọn èèyàn yín along, ẹ ní disturb àwọn èèyàn yín now, ẹ disturb àwọn èèyàn yín every nook and cranny. Ìwé kan bẹ tí mo ṣe tí mo pè ní Pathways to Independence, Insight from Successful and Failed Referendum. Àwọn kọ́ńtì kan wà tó pé ní lẹ́yìn ìgbà tí wọ́n ti polongo àwọn fẹ́ lọ nígbà tó ń tún lọ sí referendum wọ́n jábọ́. Kí ló fà tó ń fi jábọ́? Ara tó yẹ ká understand ni kí ló cause ẹ̀. A sì rán àwọn míì tó pé ní wọ́n lọ. Gbogbo orun tó yẹ ká lọ study nìyẹn. Gbogbo orun tó yẹ ká máa sọ fún àwọn èèyàn wa nìyẹn pé tọ̀ ìdí tá a fi ń pèpè fún òmìnira leléyìí. But nǹkan míì ni ọ̀pọ̀lọpọ̀ ń rán rí mọ́ ní tí ò possible. Ẹ ṣeun. Ẹ ṣé mo dúpẹ́. Alàgbà Wọlé Òní. Ẹ̀yin ará UK, alàgbà Wọlé Òní. Alàgbà Wọlé Òní. Ẹ ṣé olóòtú, ẹ ṣé gan tẹ́ gbà mí láyè. Ẹ ṣé bàbá Adébóyè àti Dr. B. Oyèfúnlẹ̀, ẹ ṣé gan fún gbogbo analysis tẹ́ ṣe. Èmi náà wà ní rally yẹn lánàá. I was very happy to be there to support the rally. Ṣé rí rally tá à ń ṣe yìí, and mo gba gbogbo táwọn bàbá mi ti sọ, you are absolutely right nǹkan tẹ́ ti sọ.
èmi kàn rí rally yẹn both in tá à ń ṣe ní UK àti in táwọn tá a ti ṣe in Nigeria in the past. Ṣé rí àwọn tó wà in government, whether we want to accept it or not, they see these rallies that we are doing, and the rallies, they send a message out. Kì í ṣe rally kan ṣoṣo ló máa gba Yorùbá nation fún wa. But as we come out and fight on each occasion, they know what is going on. And mo accept wípé nǹkan tẹ́ sọ wípé wọn ò fẹ́ fún wa ní òmìnira wa, but tí wọ́n bá dá sílẹ̀ ní Nàìjíríà lénìí, the whole world will feel it. Certainly Europe will feel it. Mo ti sọ lórí ìkànnì yìí rí in the past wípé àwọn òyìnbó tó ń fẹ́ fún wa ní freedom, tó ń make ìlú wa unviable, àwọn náà ló ń cause the mass migration tá à ń rí lénìí into Europe. People coming through the desert, coming through the Mediterranean Sea, you know, they are the ones who are causing it. They are the ones causing multiculturalism in their countries. Their own people don't like this movement of brown people from all over the world coming to Europe. But personally, in the past, I don't have any sympathy for them. Last week alone, they caught 17 boats on the Mediterranean Sea, carried almost 2,000 people into the UK. 1 week now, 17 boats, 2,000 people. And the mass migration time really, I don't have any sympathy for Europe because they are the ones causing it. They can hold on to our freedom as much as they like. They can make our countries viable as much as they like. The result is being felt in Europe, in Britain, in France, in Spain, in Italy, every single European country. They are feeling this issue. And they are the ones that the root cause. I will not cause the problem here. And whether they like it or not, they are paying for it. They are paying for it. Freedom in Nigeria. It is very similar to this reparation that people are calling for the Atlantic slave trade. There's no government that's going to say, oh, they're not even apologizing. That's the first thing. Never mind, we want to by reparation. And that is the position that Britain is. They caused this problem in Nigeria, but they cannot own up to it, because if they own up to it, can you imagine the chaos that it will cause all over the world? Certainly in Britain, in Europe, in Nigeria, they cannot own up to it. And Begbomi Bashigun so is that because the amalgamation was a legal proclamation caused by Britain, and that problem can only be solved legally. And I actually believe him to some extent, but they will not face up to it. And Sheribi Nigeria law, whether we like it or not, whether directly or indirectly, Britain has to be either held accountable or be part of the process. Whether they like it or not, Nigeria will break up. And if they don't do it peacefully, it will be through war. And if it goes through war, the whole of Europe will feel that war. Eshe, that is all I have to say. Thank you very much. Okay, Prof. Go ahead, sir. Okay. Ẹ dákun. Mo fẹ́ rán yín létí pé 400 years ní Gẹ̀ẹ́sì fi jẹ gàba lórí India. 400 years. Kí wá ló jẹ́ kí wọ́n sọnù? Gbogbo àwọn ọmọ India tó ti gba PhD, PWD, DDT ní Britain tí wọ́n tún padà lọlé, àwọn náà gbogbo gàba tí Gẹ̀ẹ́sì ń jẹ làwọn náà fẹ́ jẹ nílé. Ló jẹ́ kára ó rọ àwọn Gẹ̀ẹ́sì for 400 years bẹ́ẹ̀ yẹn.
intertribal war tó ṣẹlẹ̀ ní Europe tá a wá ń pè ní World War òun ló tú àṣírí àwọn Europe. Wọn ò léèyàn tó lè protect England ò léèyàn tó lè protect from German invasion àti France Vichy surrendered, practically surrendered to German rule, the Vichy government. Kí wàá ní mo fẹ́ ìfàyọ́ ń bẹ̀? Àwọn ọmọ India tó lọ sí school báwa ṣe máa ń lọ ṣe máa ń lọ study ní University of London, University of Cambridge. Jawaharlal Nehru àti kí lórúkọ Gandhi àti Mahatma Gandhi, àwọn méjì wọ́n pọ̀ o but méjì tí mo dárúkọ nìyẹn tó àwọn ló jẹ́ front runners lórí bí wọ́n. Àsìkò tí Britain wà weakest 1945 tí Second World War parí tẹ́bí ń pa wọ́n ní Europe kì í ṣe England nìkan tó jẹ́ pé America ló ń fi nǹkan ránṣẹ́ sí wọn by method of Marshall Plan. Wọn ò rojú wọn ò ráàyè wọ́n mọ̀ rojú ṣe kinní kan ní kọ́lọ́nì kan nígbà tẹ́bí ń pa àwọn èèyàn wọn nílé. Ṣé ń gbọ́ mi? Ó ní àwọn Gandhi àti Nehru exploit. Gandhi, no matter how good you want to make him, was already in South Africa protecting his own people from extremism of what will later on become apartheid. But 1945-46 yẹn òun àti Nehru, Gandhi wọ́n wá parapọ̀ after 400 years pé àwọn máa gbòmìnira. Kí ló gbó wọn láyà? Àwọn Punjabi tó wá láti India, àwọn Hausa tó wá láti Nàìjíríà àti Cameroon, àwọn oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àwọn ní Britain kó mọ́ra tí wọ́n fi tó lọ jagun wọn, àwọn ló ń kú lójú ogun ẹlẹ́ìṣẹ́rú, àwọn ló ń kú lójú ogun. So gbogbo bí Gandhi ṣe protect àwọn South Indians tó wà ní South Africa, ó wá lọ ó ti wọnú bí àwọn òyìnbó ṣe ń ṣèjọba, ó wá kóru nǹkan báwọn èèyàn ohun àtijọ́ wọ́n wá lọ prepare báwọn fẹ́ gba òmìnira fún India. Britain lòun ò gbà. Jagun nìyẹn. Báwo ni Britain ṣe lè bá India jagun? The Punjabis were the fiercest fighters for Britain during the Second World War. Tàdé máa rán lọ bá Punjabi jà. Ó lẹ́tì rí. Amẹ́ríkà wá sọ fún Britain pé ẹ wá o, àwa là ń fún yín lówó tẹ́ ẹ fi ń jẹun, a lè fún yín lówó tẹ́ ẹ fi máa lọ dominate ẹlòmíì. Ẹ jẹ́ ká share market yẹn pẹ̀lú yín. Bí India ṣe gbòmìnira nìyẹn. Bàbá nírú èèyàn bẹ́ẹ̀ ní Nàìjíríà ń gbà yẹn bóyá àwa ti gbòmìnira ń gbà yẹn náà. But we are not even we are not being an amalgam long enough or a beneficent amalgam. And we surrendered our culture. The Indians practice their religion. Títí dòní olónìí, majority of Indians practice their native religion. They value one another. Lọ́dọ̀ tiwa, kèfèrí ni wá. Kèfèrí ni Mùsùlùmí pè wá. So àjọra wa lójú, àjọra ẹni lójú lọ́sẹ̀ náà ń tàkìtì ìlú ẹni lóru. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. So mo fẹ́ ká mọ̀, actually what I'm praying for, ẹ lọ sí, èmi lè give you a list of things tí ẹ máa lọ rà lórí internet. We cannot be lazy. We cannot be lazy. We cannot afford it. We have to read what is available to read. There are more things to read that are not available, but ìtọ́ bá ti wà available, we have to read it láti kọ́ra wa ní ọgbọ́n so that we can really fight a potentially successful fight. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́. Alàgbà Ọláìná, ẹ béèrè ìbéèrè yín sáà tàbí kẹ́ contribute. Bàbá Ọláìná, ẹ ṣeun sáà. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún
àǹfààní láti sọ̀rọ̀. Nǹkan tí ó wá sí mi lọ́kàn ní bá ṣe ń sọ ni pé àwọn ìtàn tá à ń sọ wọ̀nyí ó wà very enlightening. Ṣùgbọ́n a ń láti go at the same time kó tó ń yé wa tí ọ̀rọ̀ ìtàn ń yé wa a ń láti máa shift focus wa to solutions. You know, one thing tó kọ́ wá sí lọ́kàn ni pé bí structure ilé ayé yìí ṣe rí àwa nìkan kọ́ la wà ní nǹkan tá a pè ní slavery yìí because nítorí pé tí wọ́n bá wo history even in Europeans before the mighty migration kí ló fà á tí àwọn millions of people tán fi Europe sílẹ̀ tí wọ́n migrate wá sí America, Australia is because of this same situation. They were in slavery. You know, because tell about go back in history, before the mass migration, the whole of Europe, every piece of land in Europe was owned by the kings, àwọn ọba wọn, àtàwọn aristocrats wọn. Most of them, wọ́n dẹ̀ sì ní àwọn, wọ́n hold àwọn ilẹ̀ yẹn they need. The reason táwọn èèyàn fi kó ń bẹ ni pé slavery ló wà ń bẹ. Just like our náà ṣe wà nù slavery. There was no hope for them láti pé wọ́n máa own any land. That was the reason tí wọ́n ṣe fi ìbẹ̀lẹ̀ tí wọ́n migrate wá sí America, Australia. So the same situation, àwọn kan wà alágbára kan wà tí wọ́n control gbogbo resources ilé ayé yìí láti ìgbà náà títí dìgbà yìí. So ká má rò pé nítorí pé nǹkan kan ṣe wá la ṣe wà ní slavery àwa nìkan kọ́. And there are other countries. So ká má fi yẹn máa blame ara wa too much, even though we have, but ká focus lórí solution. So an example tí mo tún fẹ́ sọ ni pé of the solution ni àwọn bàbá sọ nígbà pé correctly pé àwọn Lagos ceded, Ọba Dosunmu ceded land to Britain and made Lagos a protectorate. A colony. But the colony. So ní mo gbàgbé ìwé yìí ò sí wájú mi ní 18 something ṣá ní Herbert Macaulay òun àti ó encourage Chief Oluwa láti resist nígbà táwọn Britain fẹ́ tán claim pé àwọn làwọn ní Chief Oluwa àwọn tí wọ́n ní ilẹ̀ wọ́n sọ pé irọ́ pé Ọba Dosunmu gẹ́gẹ́ bí àwọn family wa náà wọn ò ní right láti cede ilẹ̀ fún Britain. Wọ́n fa ọ̀rọ̀ yẹn Herbert Macaulay wọ́n fa through the court in Lagos. Then wọ́n wá lọ sí England. They went to the Privy Council. They went every step of the way. And they were able to reverse that claim. The Britain ní colony rights ilẹ̀ Èkó. So that's an example of, you know, one way we will focus on the solution. And even though till today, because Mo Yiba Chief Oluwa sọ̀rọ̀ a few years ago, wọ́n yìí ń fa ọ̀rọ̀ yẹn lọ because àwọn Chief Oluwa ni wọ́n ní gbogbo Àpápá. And case in one court, you'll be amazed. Oríṣiríṣi case tó yìí wà in court in Nigeria nípa irú nǹkan tá à ń sọ wọ̀nyí. So nǹkan tí à ń láti ṣàkíyèsí ń pẹ́ as we focus on solution ni pé situation might look like we are powerless. Maybe that's why tá a fi ń fẹ́ focus lórí solution. It looks like it's just overwhelming power against it. But I'm láti ṣàkíyèsí gẹ́gẹ́ bá bàbá ti sọ ká make sure I understand situation very well. Yes. And understand how strategy tá máa gbà tí ò ní pa wá lára. For example,
ọ̀sẹ̀jẹ̀fọ̀ Kwame Nkrumah láti fẹ́ gba rẹ̀ sílẹ̀ ó align pẹ̀lú àwọn United States nígbà kan wọ́n disappoint ó wá tún align pẹ̀lú àwọn Britain nǹkan tó wọ́n wá realize ló bẹ́ẹ̀mi ṣe rí ni pé kò realize pé is caught between geopolitical struggle between United States and Russia. So that was the beginning of a big problem for us. And some other ones like that, Lumumba, the same thing. He saw the virtue in the communist, he got caught in the geopolitical struggle, existential struggle between the communists and the Russian, the United States and the West. So àwọn nǹkan tá a máa fi sọ́kàn ní bá ṣe ń èmi rò pé ká focus on solution because a ti rí àpẹẹrẹ solutions sí irú nǹkan báwọn yìí but at the same time I like to keep in mind pé we have to be on the right side so that nǹkan tó ṣẹlẹ̀ sí Lumumba, Nkrumah and some of the other ones so that we align ourselves nǹkan tó mọ̀ tí a pè solution wa à ń láti realize pé kò ń ṣàwà nìkan kò ń ṣàwà dúdú àwọn òyìnbó gan wọ́n wà under the same thing of the capitalists and the people and then for us to make sure we understand the geopolitical powers that are at the particular time. Ẹ jẹ́ kí n fi síbẹ̀ náà bóyá tún lè rí sọ more ní at another time. Ẹ ṣeun sá ẹ ṣe mo dúpẹ́ alàgbà Ọláìná ọgbọ́n yín ò ní dópin ẹ̀yin èèyàn wa a sì ń tẹ̀ síwájú a sì máa sọ̀rọ̀ lórí democracy ibi tá a bá dé alàgbà kan kọ̀wé alàgbà Wọlé Oyèlọ́lá wọ́n ní alàgbà Ọláìná Yorùbá sọ pé tíná bá jó ni jó ọmọ ẹni tara ẹni làágbọ̀n let's focus on gaining our freedom for ourselves and our children yóò ṣeé ṣe láṣẹ Ọlọ́run. Ọ̀túnba mo mọ̀ pé ẹ fẹ́ bẹ́ sórí pléènì nísìnyí màá fún yín láyè láti sọ̀rọ̀ ká tó bọ́ sórí democracy àti Alhaja Àbíkẹ́ á wá bọ́ sórí democracy. Ẹ dákun alàgbà Adébáyọ̀ Dàda Adébáyọ̀ bàbá ọlọ́ṣẹ́ ẹ má bínú sí wa bí tí mo ń rínú abáyá bí tá a bá ya tọ̀ ń tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ tó domi tóró ọgbọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ ní sùúrù fún wa ẹ ṣeun agbòòjọ́ kan kì í gbòòjọ́ tì. Ọ̀túnba ẹ sọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ mí sí pléènì yín o torí Yorùbá Gbòde olówó o. Ibo ni wọ́n lọ ṣé gbọ̀ngàn ni wọ́n lọ. Gbọ̀ngàn wọn lọ àwọn ará Ìbàdàn ni ó lọ pàdé wọn ní airport. Ẹ sọ̀rọ̀ ẹ on mute. Ẹ wá on mute. Ọ̀túnba èmi ò gbúrò Ọ̀túnba o ó dáa. bóyá wọn ti wà ní Alhaja Àbíkẹ́. Yes ma ẹ ṣe mà mo kàn fẹ́ sọ ni pé gẹ́gẹ́ bí bàbá ṣe sọ fún wa bàbá Akíntóyè torí wọ́n ti kọ̀wé nípa problem wa gẹ́gẹ́ bí bàbá ọmọye ṣe sọ bàbá wa Adébóyè wọ́n ṣe sọ exactly bí bàbá ṣe fún wa ní awareness yìí pé problem wa ó complex wọ́n dẹ̀ atemize ní kọ̀ọ̀kan wọ́n ṣe kó wa lẹ́rú so wọ́n ṣe kọ lẹ́tà yẹn náà in that line náà ni pé wọ́n wá bọ́n ṣe fẹ́ ràn wá lọ́wọ́ and secondly lára àwọn ọmọ wa tó wà nínú ìgbìmọ̀ wọn nínú UK yìí wọ́n ti sọ nígbà kan rí tí wọ́n broadcast ẹ̀ nínú BBC wípé you giving Nigerian aid tó ń bá ń pa wọ́n ẹ̀yin lọ kọ́ àwọn yín tó ń bá ní problem níbẹ̀ but you are not even solving their problem pé they should come out and solve Nigeria problem wọ́n ti sọ several times so all these are evidences tó jẹ́ pé àwọn gọ́mọ̀ pé wọ́n ń ṣèkà fún wa wọ́n dẹ̀ wà ní the problem wa. And lastly ni wípé gbogbo àwọn president kan jẹ ní Nàìjíríà they all come to Charter House láti wá gbàṣẹ Tinubu wá Buhari wá bọ́n ṣe máa wá nìyẹn torí ló sọ wípé àwọn ọmọ yìí pé wọ́n máa ń wá bọ́n ṣe máa wá nìyẹn mà kó tó rí pé wọ́n ṣe election and wọ́n ti sọ gan rí pé àwọn president Nàìjíríà in the next 20 years àwọn òyìnbó wọ̀nyí wọ́n ti mọ̀ wọ́n torí wọ́n ti collude pẹ̀lú wọn torí pé wọ́n fẹ́ báyé ìlú yẹn jẹ́ àwọn sọ pé ọmọ Yorùbá fẹ́ kúrò nínú ìyà tí wọ́n ń gbé wa yìí sí ó ti tó gẹ́ẹ́ ebi ń pa wá ìyà ń jẹ wá wọ́n rí pé wọ́n rèpù wa gbogbo ẹ̀ ni wọ́n ń rí tó bá ṣe pariwo síta báyìí ní ìsìn báyìí àti ẹ̀ máa ṣe ní United Nations
àwa mọ̀ wípé láwọn ló máa tú wálẹ̀ àlá máa jàjà yẹn ṣùgbọ́n gbogbo àgbáyé kan gbọ́ pé wọ́n wà láwọn tó ń fìyà jẹ wá tó ń sowó inú ìpapọ̀mọ́ tiwa gẹ́gẹ́ bí ìyẹn àgbàlagbà ẹ má bínú so nǹkan mo kàn tó fẹ́ fi kún nìyẹn ẹ ṣé. ọmọgbọ́n wa ẹ ṣeun á wà máa bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀ eléyìí ni mo fẹ́ sọ kó tó di pé a bọ̀ sórí ọ̀rọ̀ democracy a máa bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀ ṣìgìdì tí ó lọ sọ fún ọlọ́run ọba bẹ́mi tí mo wí pé aláàárẹ̀ yìí ò ní wá epo orí rẹ̀ ó rìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ káwa gan ó ṣe tá a bá fẹ́ kí kinní ó ṣe é ṣe a ní òkè ó nídìí tí wọ́n fi ń ṣe ìwọ́de ó nídìí tí wọ́n fi ń pariwo káàkiri a sọ pé kò nídìí ìdí èèyàn náà dáa ṣùgbọ́n tó ṣe pàtàkì ni ká má gbàgbé ibi tá à ń lọ gangan bá a ṣe ń ṣe yìí àwọn nǹkan kan wà tó yẹ ká mú lọ́kùnkúndùn tó yẹ ká ṣe a gbọ́dọ̀ wá jẹ́ kí jàǹdùkú ó gba adégbọ̀rọ̀ lọ́wọ́ wa à ń ṣèwọ́de à ń ṣe gbá à ń ṣàwo àwọn nǹkan tó yẹ ká ṣe ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ ṣáà ń ṣe àwọn yẹn náà àbá ti pa wọ́n tì a kàn fẹ́ máa ṣe ìwọ́de kí wọ́n lè rí wa lórí YouTube kí wọ́n lè rí wa lórí ZTube gbogbo ẹ̀ ṣé yẹn nìkan ni àbí a kọjú síbi tó yẹ ká kọjú sí torí pé ọ̀nà kan ò wọjà ó ní àròpó yẹ ká ṣe kì í ṣe pé ká wá fókọ̀sì sójú ọ̀nà kan ká gbàgbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé a sì tún láti nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ ara wa YouTube tá à ń dálẹ̀ ìjà la fi ń jà nítorí pé èmi ni mo fẹ́ gbowó tán ló fẹ́ gbowó ìta bá ṣe lé ìjà ni a fi oníjà sílẹ̀ alápẹpẹ lágbà létí àwọn ọ̀tá wa ń bẹ ńlẹ̀ àbá wọn jà àwọn tí wọ́n mú wa lẹ́rú àwọn tí wọ́n ń fojú wa winá àbá wọn jà ara wa là ń bá jà àparò wa kò ṣe kinní sí ọdẹ mọ́ àrò ń ló ń lẹ́jú mọ́ ṣàrò ló ta níbọn ni àwọn tó ṣe wá gan-an ẹ jẹ́ ká mọ̀ bá ṣe ṣe lójú ọ̀nà bẹ̀rùn Ọ̀túnba mo gbìyànjú omi ò rí yín mú o kó mọ̀ jẹ́ pé tiẹ̀ ti wà ní plane mo kí yín lẹ́ẹ̀kan sí lórí ètò Yorùbá Gbòde a fẹ́ sọ̀rọ̀ lórí democracy a ní àlejò pàtàkì èmi ò wá rí wọn mọ́ Ogúndé bóyá wọ́n ti lọ alàgbà Dàda Adébáyọ̀ ẹ dákun tẹ́ ẹ bá wà níbí ẹ jẹ́ ń rí yín wàhálà ìwọ̀n rí wọn o bàbá Oyèfúlẹ̀ abẹ́ bá ń rí wọn ẹ̀yin àtúmọ̀ I think he left. èmi náà ò rí wọn o. I think he left. Wọ́n ti lọ. ok torí pé mo sọ fún wọn pé aago 8 la bẹ̀rẹ̀ emergency nítorí oní ti New York yìí bóyá tún pé wọ́n jọ mí ẹ jẹ́ kí bàbá ṣé ká bẹ̀rẹ̀ eléyìí ibi tí a bá dé táago 6 bá fi lù àbí báwo lórí ọ̀rọ̀ democracy àbí kí ni ká ṣe bàbá Oyèfúlẹ̀. ara kan náà gbogbo wọn. ara Fátímọ̀ wà. bọ̀dà bíyì náà rán mi o wẹ̀yìn tẹ́ bá jẹ́ Fátímọ̀ bọ̀dà bíyì ni ẹ mú bí wọ́n ti máa ṣe nù. a lè bẹ̀rẹ̀ lórí yẹn náà. ibi tá a bá dẹ̀ bá dé tí aago 6 bá lù a lè continue ní ọjọ́ 8 tó ṣe pàtàkì. mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí pé ẹ kú bójú ọjọ́ ti rí ẹ kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri ẹ kú ọ̀rọ̀ ìlú Oòduà ó gbè wá láṣẹ Ọlọ́run. kí ni à ń pè ní democracy? àwọn èèyàn ní ìjọba tiwantiwa àwọn mìíràn ní ìjọba tó fààyè gba aráàlú láti ṣẹ́kù rẹ̀ àwọn mìíràn ní ìjọba tó lè sọ ojú abẹ ní kò sí orúkọ tí wọ́n ì fún democracy ṣùgbọ́n gbogbo ohun tí
ohun tá a mọ̀ la mọ̀. Yorùbá ní ẹni tí ń sin gbà a mọ̀ pé kò lówó lọ́wọ́. Tá a bá ń sọ pé democracy ó níbi tó ti wá, ṣùgbọ́n ṣé bó ṣe wá láti ibi tó ti wá, ṣé bẹ́ẹ̀ náà ni a ṣe ń lò ó? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ ọ́n lò? Ǹjẹ́ ó ní apá kan democracy tó fara mọ́ bá a ṣe ń ṣe ìjọba wa nílẹ̀ Yorùbá kóyìnbó tó gòkè? Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ àwọn ọba aláyé ní Ọ̀yọ́, Aláàfin, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Mo rántí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo ti lọ sí ìpàdé tó jọmọ́ kí n wà ní ìjókòó pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ó ti dohùn lọ́run bàbá nísìnyí, tó jẹ́ pé tí bàbá bá sọ̀rọ̀ lọ tán bá sọ̀rọ̀ bọ̀, wọ́n á ní ẹ̀yin Ọ̀yọ́mèsì ṣé bẹ́ẹ̀ ṣe rán mi nu. Wọ́n forí fún Ọ̀yọ́mèsì púpọ̀ púpọ̀. Tá a bá sì tún wo ìtumọ̀ orúkọ àpèjá rẹ̀, Ọ̀yọ́ mọ èsì. Ọ̀yọ́mèsì àwọn aráàlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mọ èsì, wọ́n mọ ohun tó ń lọ. Wọ́n fi àsìkò yìí màá fi, torí gbogbo ohun tí mò ń sọ kò yé èmi, ọmọdé ni mí, n ò láyà kẹ́bọjẹ. N ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Adébóyè. Àwọn ti ṣiṣẹ́ ìwádìí gan-an lórí democracy àti bí ó ṣe kan ilẹ̀ wa àti bó ṣe ṣẹ́wó mọ́ àwa Yorùbá lára. Bàbá, mo kí yín, kò ní rẹ̀ yín láṣẹ Ọlọ́run, a máa rí yín bá. Bàbá ẹni àánú wá. Ẹnìkan sọ̀rọ̀. Alájà. Ó dẹ̀ pọ̀ tún bá ti padà wá ni. Hello. Oh. Our guest is on now. Ẹ má bínú o, mo wà apparently mo ṣe miscalculation ní flight mi, mo ń fojú London wo ni. Okay. Àṣejù New York ló yẹ kí n fi wò. Èyí tí mo gbọ́ ń bẹ̀ òun ni pé èmi rò pé àti ìmọ̀ bá ṣe máa rìnrìn àjò wa ni aláàjì wọn bá ṣe máa ní àti mẹ́rin wádìí rẹ̀. Bẹ́ẹ̀ mo ṣe sọ, gbogbo àwọn ọdún táwọn tẹ́bá ní a kàn get in touch pẹ̀lú wọn, that's fair enough. A lè máa get in touch pẹ̀lú wọn pé wọ́n fi ìyà jẹ wá o, wọ́n fi ìyà jẹ wá, ṣe kinní kan fún wa, bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí. Gẹ́gẹ́ mo ṣe sọ, gbogbo àgbáyé ò lè pe Bọ́lá Ahmed Tinubu pé kó pín Nàìjíríà, that's guarantee. Ṣé ń gbọ́rọ̀ mi? Gbogbo wa là ń gbọ́ o. Gbogbo àgbáyé ò lè because of the charter, because of United Nations arrangement. Ìlú àwọn ìtọ́kù kò sẹ́ni tó fẹ́ kí ìlú nǹkan pín ìwé iye ìsìn. Ṣé ìbẹ̀ tá a bá jókòó tá a bá bára sọ nítòbí nùdí. Àyòmọye Haúsá ló jẹ́ liberal tó wà moderate. Àyòmọye Fúlàní náà lè kọ́ náà lè kà. Táwọn kankan ń fẹ́ kájọ jókòó ká sọ̀rọ̀. So táwa dẹ̀ la fẹ́ divide táwa múra padà sí regional structure. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sọ bá fẹ́ gbé step kan, àwọn kan tí wọ́n mọ nǹkan tó wà involve á ní no kíní kan no restructuring ìjásọ̀ òfin Yorùbá náà bí agbègbè nǹkan bẹ́ẹ̀ á ti bá wọn ṣe ń gbà kan bẹ̀ nígbà tá a dẹ̀ bẹ̀ sí discover yìí pé kò sọ́nà dìkínì irú àwa ẹ̀ ṣe step back. Èèpọ̀ I believe pé ní Yorùbá nation because I believe in it. But the way things are, I should take it the wrong way. So I take it the wrong way. No. That's my own take. I take it the right. Ẹ jẹ́ ká máa fi sùúrù sọ fún wọn wípé ọ̀nà kan ò wọjà lóòótọ́, ṣùgbọ́n tá a bá fi ọ̀nà tí a rò pé yóò ṣiṣẹ́ tá a bá fi lélẹ̀, ọ̀nà tó ti ṣiṣẹ́ fáwọn ẹlòmíì ká tó fi yùn lé. Ẹ ṣé mo dúpẹ́, mo ti ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn gan-an. Ẹ ṣé wọn dúpẹ́, ẹ mọ́ tí ì lọ o. Okay. So bàbá, mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí democracy, mo sì ti fà lé yín lọ́wọ́. Kẹ̀pẹ́ kí ni democracy Nàìjíríà gbà tá a ti bẹ̀rẹ̀? Bó o ló ṣe bẹ̀rẹ̀? Ńbo ló ti bẹ̀rẹ̀? Ńbo ló ń gbé wa lọ?
ẹ ṣé olótùú. Democracy derives from Greek words. Demo is people. Náà ṣe sọ pé demonstrate la fi people. Okay, demos is people. Kratia is government. Torí ẹ̀ ni lórúkọ ẹ̀ tí ń jẹ́ Lincoln in Gettysburg tó sọ pé government of the people, by the people and for the people. Ìtumọ̀ democracy in European language nìyẹn. Government of the people, by the people, for the people. Kí ló dé tó fà á? Ní tó fà á ni pé ní àtètèkọ́ṣe we were all a wilderness of people tó ń kálukú ṣe tiẹ̀ kókó jábélé. Pọ̀ kò sálàáfíà. Tó o bá lọ pa àgbọ̀nrín níbì kan tí mo bá pàdé ẹ lọ́nà ibi tó ti wá àgbọ̀nrín lọ ibi tó ti sún jẹ tí mo bá lágbára jù ẹ lọ máa gba kíní yẹn lọ́wọ́ ẹ máa dojú ẹ kò rùn alẹ́. Ìgbà tíyẹn ò rọrùn òun ni àwọn tí wọ́n ń pera wọn ní monarch ọba wọ́n bẹ̀rẹ̀ sí emerge àwọn tí wọ́n lọ and usually the monarch was a very strong person like Samson tó jẹ́ pé wọ́n lè dojú ìjà kọ almost anybody àwọn lèèyàn máa ń bẹ̀rù tí ó fi bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó bá ọba gbọ́dọ̀ gbọ́ kódà tó fi dọ̀rọ̀ pé èèyàn jalè. Yorùbá ní agbó òkun sólè tọ́ba yí ọ̀bá rí ọ tọ̀run wọ̀ ibi tí religion ti dọ́dọ̀ wà nìyẹn. Everywhere on the planet study the history of their religion and you will see that people who are emerging from anarchy, no government, to monarchy. Monarchy is government of the people by one person. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Ọkọ̀ rọrùn torí everywhere tí wọ́n ti ń practice monarchy ni monarchy náà ti ń jẹ gàba. Èyí tó lákọọ́lẹ̀ ń bẹ̀. You go to the Bible, assuming that the stories in there are correct, and you will see that Samuel installed Saul as the king of Israel, the first king of Israel. Nígbà táwọn èèyàn ń pariwo pa àwọn ń wọ́ bá àwọn ń wá kíní kan ṣe lédè pàkọ́. Saul was the first king of Israel. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí mọ́ ta gbóló fún David was the second. Tá a bá sọ pé that's how far we are allowed to remember on religious grounds. Tá a bá wo how far we can go beyond religious grounds, you go to Rome, you go to Greece, at least in Tola College, you go to Babylon. Ọba kan wà tó ń pè ní Amurabi, king of Babylon. Only the first ọba on record tó fẹ́ fún àwọn èèyàn rẹ̀ láàyè. The first ọba on record, mi ò sọ pé òní the first ọba, mo ní the one on record tó fẹ́ fún àwọn èèyàn láàyè pé káwọn náà tiẹ̀ mọ rí mú mí wọ́n tiẹ̀ mọ wọ́n lè dámọ̀ràn fóun pé nǹkan táwọn fẹ́ ṣe nìyí. He gave his people a code of a civil code. Amurabi òun àti biblical Abraham contemporaries ni wọ́n. Ibrahim àti Amurabi the same period ni wọ́n wà láyé. Ṣé ń gbọ́ mi? So if you are going to be talking about government of the people, especially government by the people, Hammurabi was the first person in Asia or Asia Minor or whatever you want to call that region
to allow people to have a voice in the way that they are governed. That is the goal of democracy in that part of the world. Now, number two, the greatest contest of value in what eventually became Europe was in Greece. There were two cities of equipotent power, Athens and Sparta. Ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì is method of governance. Kódà ẹ bá wo history wọn, ẹ rí ibi tó jẹ́ pé tí wọ́n bá bímọ lónìí, tí wọ́n bá rò pọ́mọ yẹn ò ṣe dáadáa, pé kò ní ṣàǹfààní fún wọn, wọ́n á pa á. Ó níwọ̀nba ọmọ tí wọ́n jẹ́, ó nírú ọmọ tí wọ́n jẹ́ kó yè. He was one of their leaders in Athens, Lycurgus, who began to put an end to that. But báwo ló ti bẹ̀rẹ̀ sí put an end to that? Athenians were liberalized. They had a voice for the people. Tó jẹ́ pé ẹni tó ń jọba wọn ó gbọ́dọ̀ fetílẹ̀ sí nǹkan tó ń sọ. Spartans didn't. Òun náà ni Spartans ṣe parun. Calm down though, ibo làwọn Greek ti rí tí wọ́n ń ṣe. You go to Egypt. As I'm talking, the oldest government structure of record was in Egypt. Àwọn Pharaoh. But àwọn náà wọ́n jẹ gàba bí wọ́n ṣe máa jẹ, but the people, they began to allow people to make suggestions to the Oba, to the Pharaoh and his chiefs. And ẹ bá wo bí wọ́n ṣe construct oríṣiríṣi nǹkan ní Egypt ayé ìgbà yẹn o. Ọba ò lè dá fúnra rẹ̀ dá yẹn ṣe over such a wide territory. Ìgbà tó wá bèèrè lọ́wọ́ àwọn Greek, níbo lẹ tiẹ̀ ti kọ́ gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ yìí? Wọ́n ní we go to Egypt. In fact, in the Greco-Roman world, the center of scholarship was in Alexandria. Whether the scholarship is about science or technology or governance. So, wọ́n wá bèèrè lọ́wọ́ Egyptians fúnra wọn pé níbo lẹ ti kọ́ gbogbo ń tẹ́ mọ̀ yìí. Ó ní kí wọ́n dojú kọ ìsàlẹ̀. Ìsàlẹ̀, ibo kí ló wà ìsàlẹ̀ Egypt? Sudan, what we call Sudan today, what we call Chad, and what we call Nigeria. And what we call Ile-Ife. So tá a bá fẹ́ tú iṣu dédé kòkò, ǹjẹ́ àti ẹ̀ mọ̀ bí tá a máa gbégbà lọ? Well, I am doing some, in my old age, I'm doing some studies of how all of these things aggregate. I know that mathematics began in Africa. I know it for certain, it's recorded. Nǹkan tó wà so abstract bí mathematics tó bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa, kí la ṣe wá máa gbé any other thing kọjá ara wa bí ìbá ṣe pé we are mentally enslaved already. Àjọra wa lójú. So democracy tí à ń sọ yìí, the latest practice of it before European colonialism was in Ọ̀yọ́, to the best of my, nílẹ̀ tiwa ni mo sọ yìí, kì í ṣe pé lẹ́bùnmí o. Mi ò mọ nǹkan tí wọ́n ń ṣe níbòmí, but the latest practice of it was in Ọ̀yọ́. Ó ní olóòtú wa mẹ́nu kàn ní ọ̀rọ̀ Aláàfin àtọ̀yọ́mèsì. But in parallel with Aláàfin and Ọ̀yọ́mèsì was another emergence
well, before the professor, in the 12th century, King John, in a place called Runnymede in England, King John began to give people a charter that will inform the way England was governed. Òun wọ́n pè ní Magna Carta. Magna Carta yẹn was a democratization to some degree of governance in England. Ìgbà tí yẹn ò tó, òun ló wá gbé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá ìjọba England jagun. And that's what produced Oliver Cromwell. Oliver Cromwell, gbogbo Parliament Magna Carta dálẹ̀ 400 years earlier. Oliver Cromwell wà nínú Parliament yẹn, ibẹ̀ ló ti dá ogun sílẹ̀, and became and he got the King of England killed, and he became more or less the monarch. But what he did with it was to prepare grounds for a very liberal. That was supposed to be the end of monarchy, but it wasn't that successful. But it was essentially the monarch. Go to coup. Well, what happened? Ojú àwọn èèyàn ti rà. Ó ti là. They wanted now a government of the people, by the people, and that's what succeeded Oliver Cromwell. So Oliver Cromwell is a semicolon in the democratization of England. England will never be the monarchy that it was before Oliver Cromwell. The only thing you can do with Oliver Cromwell's aftermath is to improve democratization process. There is no absolute democracy on our planet. So àsìkò tí Oliver Cromwell tó ti ṣe bó ṣe ń ṣe yẹn kò jìnnà sí àsìkò tí àwọn Ọ̀yọ́ àtọ̀yọ́mèsì rule Ọ̀yọ́ land, with also a democratization away from monarchy. Now, Benny. Now, was England satisfied with the amount of democracy they got? Well, they continue to struggle with it. Reform and reform. In 1701, there was an Act of Parliament called the Act of Settlement. The Act of Settlement says, and I quote, thank you, Government College, the Queen's statute to in studying the Queen's statute to the Crown in 1951-52, it says, the crown shall belong to the most excellent Princess Sophia and the heirs of our body being Protestant. Ó mì pé ìjọba ti wá o. We will have a king of a king, a queen of king. Tó jẹ́ pé ẹ̀jẹ̀ Princess Sophia wà lára ẹ̀. But Parliament was supreme. How can Parliament be supreme? What's Parliament? Parliament is where people speak. Parler in French means to speak. House of Parliament is where people who are representing people get to speak and point a way to governance. Parliament was supreme with the Act of Settlement 1701. Then anyone create the amalgam to one in the United Kingdom. But ẹ̀jẹ̀ wọn ti wọnú ara wọn. Mary, Queen of Scots, had blood relationship with English, and so on and so forth, the Welsh and what have you. It was the regions, it was Scotland, Ireland, whatever,
that got together and created a union. Created a union. Ọwọ́ ara wọn ni wọ́n fi fa union yẹn. Unlike Nigeria, where a union was forced on us. So we must be working toward a solution. Believe me, solution gbọ́dọ̀ involve human behavior all over the planet. Torí bá a bá kọ́ kìíní yẹn dáadáa, we will just be trying and failing. The most horrible thing that you can do is to try hard, to work so hard for failure. Oh. To work so hard with failure as the certain end of it. That's not what you want. So I will make recommendations. Idea. You may not like some of them, but I will make recommendations. So democracy, what is it? Well, let me just say that Embadagba nílẹ̀ Yorùbá, yóò mọ̀ pé nílùú Yorùbá ni mo sọ yìí o. Kì í ṣọ̀yọ́ nìkan ni wọ́n ti níjòyè. Wọ́n níjòyè ní Gbọ̀ngán. Of course. Bóyá bẹ́ẹ̀ lọ́yọ́ ti kọ́. Tẹ́ ẹ bá wo structure àwọn ọba wa, ẹ rí ọba, ẹ rí balógun, ẹ rí àṣípa, ẹ rí àwọn ìjòyè míì tí wọ́n fún ní nọ́mbà bíi ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà. Ẹ rí oríṣiríṣi ìjòyè bẹ́ẹ̀ yẹn. In other words, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? They will get together lálẹ́. Wọ́n á lọ sí ibi tí wọ́n ti ń pàdé. Ìfà ní Gbọ̀ngán ibi méjì ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Àwọn ìjòyè tó jẹ́ pé they are Mọdákẹ́kẹ́ stock. Ilé ọ̀tún ọba, ọ̀tún baálẹ̀, ọ̀tún olúfì, ibẹ̀ ni wọ́n ti máa ń pàdé. Bàbá mi wà nù wọn. Ibẹ̀ ni mo máa ń gbé ẹ̀kọ́ gbóná lọ ní. But seriously, they will sit down, they will deliberate on the affairs of the state and pass it to the Olufi. The other line of chiefs, Ọ̀tún Olufi, Ọ̀tún Balógun, Òsì Balógun, Ìgbàwo, àwọn náà tún ṣe tiwọn. In other words, there were already 2 lines of parliament tí ó ń propose solutions sí affairs of the state to the monarch. Now, that is democracy. Ìyí tí ẹ máa ń confuse pẹ̀lú democracy is to insist that democracy must be electoral. Ìyẹn lẹ máa ń confuse pé if you are a democracy, you must have election. Ǹjẹ́ òun bẹ̀rẹ̀ yẹn? Is electoral democracy possible? Yes, it's been going on almost all over the world now. Is it superior? It's very difficult to tell. Is it workable? Yes, it's workable. It's been worked for 200 and something years in the United States. Is it clean? Oh no. Ọ̀pọ̀lọpọ̀ kójú ó tó là dédé, ọ̀pọ̀lọpọ̀ election ni wọ́n rig almost everywhere. Is it even wise? I don't know. Ẹnìkan sọ fún wa níjẹta ń bẹ̀ yẹn pé storm tó ń ṣẹlẹ̀ ní Florida pé àwọn Democrats ló jẹ́ kí storm yóò ṣẹlẹ̀, àwọn ló manage ẹ̀. Wọ́n ní bọ́lá tí mo kí ni yẹn pé kí ni kan ó ní tí ò bá ṣe bẹ́ẹ̀ ó ní wọ́n fi fẹ́ rọ́bìṣì lórúkọ ẹ̀ jíjẹ́ Trump kí Trump kò mọ̀ bá wọlé. Ẹni yẹn dẹ̀ ní 1 vote, the same 1 vote tí
tí ẹni tó gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ tó mọ̀ jù yẹn lọ tí ò gọ̀, one man, one person, one vote. How wise is that? On the other hand, a sì rò pé ọ̀dọ̀ wa la ti mọ sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Seriously, how wise is that? Or what's the alternative? Àwọn tá a máa ń sọ pé àwọn wá solution. Ṣé ká máa pín pé ìwọ nìkan ló lè dìbò torí gbọ́ pa PhD? Eléyìí ò lè dìbò torí pé kò lọ sí school. How wise is that either? Why don't we understand that human beings are living in complexity where there is not one single solution, there is only a love to manage whatever you have. A love to manage whatever you have to the benefit of the majority. Parliamentary democracy in England, where all of the people vote to elect a member of parliament from their own little constituency. There is no president that is elected. All elections are local, and the person you elect is your representative of your community in the House of Parliament. Well, àwọn ará bíi tí wọ́n sọ pé àwọn ò fẹ́ ọba pé they broke away from England. Wọ́n láwọn ò fẹ́ ọba bọ̀ wọ́n lọ create president o. Wọ́n dẹ̀ fún lágbára tó fẹ́ tó tọba. And agbára yẹn ní ìsìn tó wá ń expand the with technology. That's a democracy. Parliamentary democracy is a democracy. Greco-Roman democracy is a democracy. So what is democracy? Democracy is a statement of intention that the people should have significant voice in their governance. The methodology for implementing that is not always very clear. Àfi àwọn tí bá ń fọwọ́ sọ̀yà pé àwọn mọ̀, and usually you want to examine that a little more. So what is my recommendation, my brothers and sisters? This is where I get a little emotional. When Shagari and Awolowo and all of those people, Azikiwe, were running for presidency in 1979, my mother asked me, Okore, NCNC, Omore, Action Group. That's what she knew before I left Nigeria. Ó ní wọ́n mọ̀ ládìbò olórí ẹgbẹ́ bàbá ẹ ṣe mọ́ bá mi sọ̀rọ̀ nìyẹn o. Azikiwe ó wà nínú àwọn tó gbà kò tí kalẹ̀ pé àwọn fẹ́ jẹ ààrẹ. Olórí ẹgbẹ́ ẹ̀wọ̀ náà àtàtijọ́ Awólọ́wọ̀ òun náà gbà kò tí kalẹ̀. Ìkan tiẹ̀ tó wà tí wọ́n ń pè ní Ṣàgàrí èwo ni ká dìbò fún bẹ́ẹ̀. Ẹ dákun ẹ fetí lẹ̀ o. Mo ní ó pẹ́ tí mo ti kúrò nílé 1979 là ń sọ yìí, mo ti kúrò nílé 1969. Mo ní èmi ò mọ nǹkan tó ń kọjá lọ lébọ̀ mo ti kúrò lẹ́yìn Awólọ́wọ̀ o. Màmá mi gbé fóònù kalẹ̀ kò tiẹ̀ yẹ kí n sọ̀rọ̀ mọ́, ọkàn lọ sáàrin ọjà ni lẹ́sẹ̀kẹsẹ̀ ló lọ sọ wá tí wọ́n jọ ń tarú tí wọ́n jọ ń tẹ̀pà tí wọ́n jọ ń ta gàrí. Awólọ́wọ̀ ni ẹni á dìbò fún Amẹ́ríkà. Wọ́n ti sọ láti Amẹ́ríkà. Ó ti gbọ́ láti Amẹ́ríkà, Awólọ́wọ̀ ni á dìbò fún. Is that democracy that one person sitting in the city of Washington, D.C. and control so many votes ní gbọ̀ngàn? Ṣé democracy nìyẹn? Yes. It is the people who are going to vote to support whoever wins. The only thing wrong with Nigeria is that we are an amalgam. Àmọ́ àwọn tá à ń dìbò fún bíi tó bá súnmọ́ wa lọ. Therefore, we tend to vote for people that we understand.
òyìnbó dẹ̀ pé yẹn ní tribalism àwa náà dẹ̀ gbà á orí mi ọ̀dà kálẹ̀ yìí dìbò fún tí ìbá ṣe tẹ́ ẹ mọ̀ anyway ibi tí mo bá lọ rèé o obìnrin tí lọ sọ fún àwọn ará ọjà pàrọ̀ ti gbọ́ láti Amẹ́ríkà pé Awólọ́wọ̀ làwọn ó dìbò fún òun ló rán mi lọ sí skul oh wow ó ṣiṣẹ́ ó jìyà òun ló rán mi lọ sí skul kí wàá lọ máa jẹ́ ìyàtọ̀ láàrin òun àtàwọn ìyá tuntun sí tó jẹ́ pé àwa la bí wọn kí ni ìyàtọ̀ kí ló máa jẹ́ ìyàtọ̀ kí ló máa fa ìyàtọ̀ yẹn wá ta ló máa fa ìyàtọ̀ yẹn wá mi àtẹ̀yìn ni ẹ̀yin àwa táwọn wá solution we must help every new generation to be superior in understanding of structure, of governing structure, than we were. Àwọn ìyá wa àti bàbá wa ti forí ràárù wọ́n ti gbé wa débi tá a ti lè ṣe yẹn. Ibi tá a ti ń fẹnu bújọba bóyá Ṣàgàrí là ń bú ni àbí Awólọ́wọ̀ àbí Tinubu àbí Tinubu. Àwa gan fúnra wa kí la ṣe kí ni àǹfààní tá a mú wá ọ̀fẹ́ ló jẹ́ sí wa torí gbà tẹ́mi wà ní school mo wà ní government college mi ò ṣe ìtẹ́ bá ní kí n ṣe bẹ́ẹ̀ ni mo ń ṣe ìyá mi ló ń forí ràárù bàbá mi ló ń ràárù láti fowó school ránṣẹ́ ojú mi dán ní ìsìn at 80 ju ti bàbá mi lọ at 40 at 70. So kí wá ní payback ìyẹn la fẹ́ sọ pé àwa la jẹ gbogbo wọn ní gbèsè. It should be my responsibility to get together with people of my generation and of other generations who benefited from the sweat and labor of our ancestors, putting us through school to understand structures better than our ancestors did. Why? Because we are exposed to a bigger world, especially to a world where our colonizers and the people who say they own our land legally, the language they speak, the structure they evolve, the structure they compel, and whether they explain it fáwọn èèyàn wa. Tá a bá ṣe yẹn ló jẹ́ pé kákan máa gbọ́ ṣòkòtò tìrìtìrì fi gimú fèbó nípa agbádá and so and so forth la fi àwa náà ń jẹ gàba lórí àwọn èèyàn wa ni. We are not any holier than the people who we are complaining about. I mean, that's the truth. Tá a fẹ́ face. And then we start saying, kí ni solution? Kí ni solution? In what context? If the context is a future for our land and people, a real future for our land and people, we might seek a governance that whatever name you want to call it. But we can't do that if we don't understand available government structures meaningfully, their history and their future. And we are just saying, hey, kí ni solution? Solution táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wá kì í ṣe gbogbo wa o. And I'm not pointing to any one particular person. In fact, once upon a time I was solution táwọn èèyàn ń wá kíákíá. Sùúrù la fi mu ẹ̀kọ́ tó gbóná. So, sùúrù la fi pàrọ̀ abẹ́. Sùúrù yẹn a gbọ́dọ̀, we must learn. We are refusing to learn. We think we know everything and we don't. Mọ̀nà tán. Ó ní àwo Oòduà.
kò sí mọ̀ràn tán láàrin wa. We must learn and contribute to discussion. Indeed, the greatest parliament is what we are trying to be here. Yoruba Gbode. It's a place where people get together and discuss the affairs of the people. Oh. What state? Well, the state that of whose behalf we are talking is Yoruba. And if we expand it to the entrapment that Yoruba find themselves in, is Nigeria. We must change our language. Yoruba is not a tribe, it is a nation. I can tell you what the tribes are. Ijebu, Awori, Oyo, Edo, Ondo. I can accept those as tribes. So we all speak the same language with different dialects. That's you. A nation has common language, common culture, common everything, and that's what Yoruba is. Variations in the way they speak the languages and practice the culture based upon distance, that variation exists. Wọ́n la ṣe ń pa àwọn kan lẹ́kìtì, tá ń pa àwọn kan ní Àwórì, Ìjẹ̀bú and so on. Yes, but the language, what they speak, their dialects are mutually intelligible. Therefore, I'm not fighting for Yo. I'm not fighting for Ekiti. I'm not fighting for Ijebu. I'm fighting for Yoruba. What is fight? Fight me. I want to understand how to bring peace and prosperity and plenty at Ifokabale to those people because they're entitled to it. They are not less entitled to it than anybody on our planet. Democracy is to say, kò sẹ́ni kankan nínú wa tó gbọ́n tán, tá a sọ pé kò ṣèjọba gbogbo wa. The method of democracy that might evolve is necessary, essential. It must be local. To bá culture wa mu. Ìgbà táwa lọ gbé parliament sí Oríta Mẹ́fà, àbí race course, àbí Abuja, tó jẹ́ pé parliament ọ̀hún, ìbùkún nífẹ̀ẹ́ ní tààpọ̀ bọ́ọ̀lọ̀, ègbé nífẹ̀ẹ́ tó gbà. Èdè wo ni wọ́n ń sọ ní parliament? Even lóríta Mẹ́fà. For a long time, lóríta Mẹ́fà, Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń sọ, ni wọ́n fi ń ṣèjọba, ni wọ́n fi ń deliberate lórí àfẹ́ àṣìjọba. Gẹ̀ẹ́sì, èèyàn mélòó ló gbọ́ Gẹ̀ẹ́sì? Ilẹ̀ Yorùbá ń gbà yẹn. I can give you an example. I wrote a book, an essay on it. In 1951, I never met a single person ní gbọ̀ngàn tó ti jáde school, tó ti ṣe school certificate. Did they exist? Yes. But kí wọ́n tó gba school certificate yẹn, wọ́n bá ti ń gbà, wọ́n lọ sí school, high school tí wọ́n lọ kì í ṣe ní gbọ̀ngàn, Odùduwà College Ilé-Ifẹ̀, many of them, Ìbàdàn Boys High School. But all of that apart, wọ́n bá ti gba nǹkan tí wọ́n gbà tán, iṣẹ́ tí wọ́n ń ṣe Ìbàdàn, Èkó, Zaria, báwo ni wọ́n ṣe wá mọ̀ wọ́n? Kí n tó gbọ́njú ni wọ́n ti lọ sí kiri. Now, èèyàn mélòó ló, àwọn tó ń ṣe tíṣà lọ́dọ̀ wa ń kọ́? Kò sí tíṣà lọ́dọ̀ wa tó ṣe school certificate. Ìtọ́mọ̀wé jù ń bẹ̀, higher elementary ni ló gbà ní teacher training college. Àwọn ló dẹ̀ máa ń ṣe bí headmaster. So pé kò dẹ̀ sí grammar school ní gbọ̀ngàn until January of 1955. So ibi tí mo bá ọ lọ ni pé báwo ló ṣe wá jẹ́ pé ńgbà tí ẹ bá gbé àga sílẹ̀ tẹ ní ẹ̀ ń dìbò, ẹni tá a dìbò fún ní 1951 to go to federal parliament, mo mọ̀ dáadáa, mi ò ní dárúkọ ẹ̀, ara lé wa ni. Ògbéèbó ọkàn lọ skul wúrúwúrú bọ́yọ̀ ka standard 3. Báwo ni ẹni tó ka standard 3 ṣe máa ṣe aṣojú fún
ìgbà yẹn à ń pè ní Ọ̀ṣun South East constituency tó máa ṣàṣojú fún Ọ̀ṣun South East constituency in the federal parliament. Ṣé bí akẹ́jọ́kọ̀ bí àmọ́ wòran ni? Ìgbà tó bá rẹ̀ gba break á lọ jẹun níbi tó máa jẹun. What is representation in that? What is democracy in that? Ṣé ń gbọ́ mi? So kí lè bá ẹ foríjì mi, I'm going to shut up in a minute. Instead of reading Greek and I want to make it practical. To make it practical, our government, our democracy must truly represent the people. Táwọn èèyàn wá bá ẹ tó ń ṣe aṣojú wa nígbà yẹn tó bá wálé ilé mélòó ló ń lọ ló ti ń lọ béèrè pé kí lẹ fẹ́ o nǹkan tá à ń ṣe lẹ́kọ̀ọ́ rèé o kí lẹ fẹ́ kí n ṣe bẹ̀ tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ òye dépò pé yóò wá ṣàlàyé rẹ̀ fáwọn tó sọ pé òun ń ṣojú kí lè ṣe bẹ̀ nìkan bó ṣe wà sí kìló wà gbàǹjà bẹ́ẹ̀ lọ sí kiri ẹ̀ rí Ògúnmúyìwá tí ẹ̀ máa ń fi Ògúnmúyìwá ṣe ẹ̀yẹ tó lálákùkọ ní wálé wa Awólọ́wọ̀ lájà kan Awólọ́wọ̀ lájà kan Ògúnmúyìwá ajá Awólọ́wọ̀. I'm talking of the 1950s now. Kẹ́lẹ́ bá mọ̀ pé but Ògúnmúyìwá kò yẹ kí n dárúkọ wọ́n ṣáà léèyàn. Ta ni ò léèyàn gbogbo aṣojú wa pátápátá kúrútù ni wọ́n. Èèbó ni wọ́n dẹ̀ fi ń ṣèjọba n'Íbàdàn ni wọ́n fi ń ṣèjọba l'Ékòó. What is democratic in that? Àbí kò yé mi. Ẹ lọ Ìbàdàn. Ẹ lọ oríṣiríṣi look lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Adédìbú was ruling the roost n'Íbàdàn kẹ́. Bẹ́ẹ̀ni. Adédìbú mọ̀. Òun láfọbàjẹ́. O ò lè jẹ gómìnà Ọ̀yọ́ state láì fi Adédìbú ṣe. Bẹ́ẹ̀ni. Àrísíkọ́lá Àlàó. Àbí mo parọ́ ni? Ẹ parọ́ o, ẹ parọ́ o. Kí ló ń jẹ́ democracy? Bàbá sì lóhùn olóko ohun olódò iṣẹ́ òṣèlú lóhùn fi ń jẹun. Bàbá ò sì ní kó òṣèlú. Exactly. Àwọn alápárùtù tí wọ́n sì gbébọn lọ́wọ́ tí wọ́n gbàjọba lọ́wọ́ àwọn alágbádá. Ṣé democracy nìyẹn? Of course not. Wọn ò tiẹ̀ fi dictatorship tí wọ́n bò. Àwọn náà ló ti ń ṣèjọba dì sí torí àwọn ló ń yan ni tí ó ṣèjọba. Wọn ò dẹ̀ kí yàn lọ́fẹ̀ẹ́. Wọn ò ní yẹni tí Britain ò approve. A ti sọ bẹ́ẹ̀ lónìí ó ga. Mo ṣe sọ pé nǹkan ta mọ́ra wọn. Wọ́n sún mọ́ra wọn. So ẹ jẹ́ kí n panu mi mọ́ torí pé ẹ ṣeun bàbá. Kí ni mo fi yan gbogbo ilé ayé jẹ? Arúgbó tí mo jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sojú mi tí ó sojú ẹ lò. Tí ó sojú ọ̀pọ̀lọpọ̀. That's okay. Òṣojú mi ò sí ìpán kóòtù. Bàbá tó bí ìyá mi Jọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Ó ní ìgbà tí èmi àtàwọn ọmọ ẹ̀ bá ń jiyàn àgbà tá à ń ṣe kinní kan tá à ń ṣe kinní kan. A ní wò ẹ̀yin ọmọ ẹ̀ kára yín sọ̀rọ̀. Béèyàn bá ju ọ lọ, ìwọ náà ó sì ju ọmọ ẹ̀ lọ. Àbí. So, in fact, it is my responsibility before I taterumpa to make sure pé ìwọ̀nba nǹkan tí mo bá mọ̀ I share. Àwọn èèyàn náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo àwọn èèyàn ló kọ́ mi now. So, what's the point? Ẹ ṣé adúpẹ́ bàbá. A máa rí yín bá. Ọgbọ́n yín ò ní dópè. Ẹ ṣeun o bàbá Àmọ̀yé ni a ti ń gbọ́ wọn ní orí ètò Yorùbá Gbòde. Wọ́n ń sọ fún wa nípa democracy. Dókítà ọlọ́pọlọ kí lẹ ní sọ fún wọn tá a máa ṣe lónìí ni pé àlejò wa ti lọ. Àlejò wa wọn ò yóò sì kò mọ́ wọn lára. Ẹ bá wa tí máa ń ṣe lórí Yorùbá Gbòde. Garawa mo fẹ́ ṣàlàyé fún wọn pé garawa la máa ń mú wá sórí ètò yìí láti kí láti máa ń fi ṣe a máa ń rọ ọgbọ́n sínú ẹ̀ ni. Ẹ bá mọ tí mo ti kó sínú báàgì tí ń bẹ níwájú mi látọ̀dọ̀ bàbá Àmọ̀yé àti tí alàgbà Bíyì Oyèfúlẹ̀ náà sọ ní ẹ̀ẹ̀kan àtoríṣiríṣi nǹkan tí a ti gbọ́.
àti ìtàn tí alàgbà Ọláìná sọ fún wa nípa oríṣiríṣi ẹjọ́ tí ń bẹ ń kóòtù. Bàbá Bíyì Oyèfúlẹ̀, ẹ̀yin náà bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí democracy. Tẹ́ bá ti sọyún tán, ohun tí a ṣe ni pé tá a bá rẹni tó ní ìbéèrè tàbí ká sọ ìbéèrè wa dìgbà tí àlejò wa máa padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bàbá Oyèfúlẹ̀. Ẹ ṣé olóòtú. Bàbá ò ní sọ̀rọ̀ tán, wọ́n ti gbé gbogbo ẹ̀ kalẹ̀ dáadáa. Kò sí nǹkan tèmi fẹ́ fi kún bí ó ṣe ní pé nǹkan táwa ń pè ní democracy ní Nàìjíríà, oligarchy ni. Oligarchy. Kí ni definition oligarchy? Ni pé rule ìjọba of àwọn èèyàn, nọ́mbà wọn ó kéré gan ni, and usually wọ́n wà privileged, wọ́n dẹ̀ wà exclusive. Ni definition oligarchy. Àmọ́ kí ni máa help form oligarchy wá Nàìjíríà? Form táwọn èèyàn máa ń gbà, electorate form or election form or party form. Èèyàn fẹ́ di senator, àwa bóyá 5 million, 10 million, 50 million ló máa fi gba form. Owó tí mẹ̀kúnnù ò lẹ́bà ní láíláí. So ìyẹn automatically ti exclude mẹ̀kúnnù. Ibi tí minimum wages jẹ́ 70,000 naira. Ẹnikẹ́ni tó lè gbé 50 million lẹ̀ á jẹ́ ẹni méjì, 2 type of people. Ẹni tí owó rọ̀ sí ọwọ́ ẹ̀ látọ̀run, mi ì dẹ̀ gbọ́ bí tí owó ti ń rọ̀ sínú àpò èèyàn látọ̀run. Ẹ tí ì dé gbọ̀ngàn ni o. Contractor tó gba 1 billion naira contract tó jẹ́ pé 999,000 nínú ẹ̀ ló ti jí lọ tán. In other words, 99.5% of owó contract ó ti kó sápò. Kò ṣiṣẹ́. Less than 1% ló máa fi ṣe contract. Irú yẹn lè lówó. Ẹni tó lọ gbé cocaine, tó lọ gbé hard drugs. Nítorí kí ni èyàn ò lè máa gba 70,000 naira per month? Kó tiẹ̀ jẹ́ ministry worker tó ń gba 300,000 naira per month. Kó tiẹ̀ máa ṣiṣẹ́ ń bank without being the bank owner kó jẹ́ ó ń ṣiṣẹ́ ń bank, ó dẹ̀ ń gba 1 million naira per month. How many years ló máa fi kó 50 million jọ? So yẹn mi pé gbogbo àwọn tó ń gba fọ́ọ̀mù ó lè ní gbogbo wọn. So kò wà democratic torí pé ẹni tó bá lówó ló lè ṣe. Exactly, totally undemocratic. So àwọn tó ń wá solution. Professor ti sọ pé solution yẹn ó máa wá multi-factorial ló máa jẹ́. Multi-dimensional ni solution máa jẹ́. But one of the solutions ni pé cancel owó fọ́ọ̀mù. Owó fọ́ọ̀mù tó bá ti ju bí 100 naira ó ti di owó olè. Owó fọ́ọ̀mù tó bá ti ju 1,000 naira maximum ó ti di owó olè. Ẹ jẹ́ kí knowledge of ẹ jẹ́ káwọn èèyàn kan choose ẹni tó máa rule wọn, tó máa lead wọn rather. Tí èèyàn bá ti san 1,000 naira sílẹ̀, ó dẹ̀ ti gba fọ́ọ̀mù, ó dẹ̀ ti wà eligible to vote. Gbogbo àwọn tó mọ̀ pé ó lè máa ní wọn ò ní sign paper ẹ̀, kò ní lè mú paper ẹ̀ lọ sí electoral house. Democracy náà ń pè yẹn. Ó ní eléyìí má ti ṣe local council chairman jọ sí lẹ́yìn ọ̀sẹ̀ méjì SUV 4 ló kó lọ́ọ́lé, olè lélẹ̀ àfẹ́ ní kíní wa mọ́. Democracy náà ń pè yẹn.
àmọ́ tó yẹ pé ẹni tó bá lè kó 50 million lẹ̀ bóyá èèyàn kan bóyá èèyàn méjì àwọn èèyàn yẹn nìkan dẹ̀ náà máa wọlé tó máa vote fún so oligarchy ti ṣẹlẹ̀ nìyẹn. So one of the many solutions a gbọ́dọ̀ look into to answer alàgbà Àìná. One of the solutions a máa wò ni pé ká make electoral process available to the people. Ká lè go as close to democracy as we possibly can. In other words, no more payment for forms, party forms. Let everybody who are eligible for vote. Natural process added as separate into that. Now, before I even go on, when we democracy itself, when over reflective of the level of development of the people. Side of people, some were very developed, some were very well developed. Knowledge-wise, so me, there's only physics, ni history, no, history there were. Me, some physics, me, some medicine, me, some engineering, no. I want to hear pé wọ́n mọ̀ pé èèyàn yìí o, ìdílé olè ló ti wá o, bàbá ẹ̀ olè ni o, bàbá ẹ̀ olè ni o. Òun gan ó ti gbé wiri, wọ́n ti fún contract yìí kò ṣe o, tó ti kó gbogbo sá lọ. A lot of the people will not vote for him. Democracy nìyẹn. And in the process of that, awareness, enlightenment. Ni pé àwọn èèyàn will gradually, the population will become gradually sophisticated in a way to jẹ́ pé nǹkan tó ṣe ní election yìí, the next one wọ́n máa ṣe better. Nítorí kí ni they are becoming more aware as the time goes on. So the whichever government tó bá wà ńbẹ̀ tó bá fẹ́ kí progress yìí ṣẹlẹ̀, it has to encourage the people to learn more nípa nǹkan tó yẹ kán ṣe as far as democracy is concerned. Olótù. Ẹ ṣeun gan-an, mo dúpẹ́ púpọ̀. Ṣe rí ibi tá a ti bẹ̀rẹ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn látàárọ̀. A ti bẹ̀rẹ̀ láti aago 3. Béèyàn bá lọ wọṣẹ́ náà, ó kù ní kèrè mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn fún sùúrù yín láti àárọ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ, mi ò parọ́. Garawa ńlá lèmi máa ń gbé wá ní gbogbo ìgbà. Torí ńgbà tí mo bá kọ tí mo bá rorò gorodomu ó ti kún níbi ọgbọ́n tí mo máa ń mú kúrò lórí Yorùbá Gbòde. Àwọn tí wọ́n mú ọgbọ́n náà wá, ọgbọ́n wọn ò ní dópè. Àwa tí à ń gbà ọpọlọ wa ò ní dàrú. A ní mọ́ nílò dókítà ọlọ́pọlọ gbogbo ìgbà láṣẹ Ọlọ́run. A fẹ́ràn wọn o, ṣùgbọ́n ọpọlọ wa ò dúró dáadáa débi pé àní mọ́ wálé iṣẹ́ wọn. Tó bá ṣe pé ká pàdé lórí Yorùbá Gbòde dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́. Àlejò wa tòní wọn ò ráyè láti sọ̀rọ̀, wọ́n ti lọ torí Nàìjíríà ni wọ́n ti wá. Ohun tí mo wá ń gbà lérò ni pé ní ọjọ́ mẹ́jọ, bẹ́lẹ̀ mi ò bá gbà á, tí a bá ti dé, àwọn ni wọ́n ó bá wa sọ̀rọ̀. Torí pé ìdí tá a fi mú wọn wá ni pé àwọn wà láàrin democracy irú èyí táwa fẹ́ ṣàyẹ̀wò rẹ̀. Democracy ti Nàìjíríà ni, torí tẹ́ mọ̀ pé democracy ti wá tún yàtọ̀ sí ti gbogbo ayé. Democracy ti ń bẹ nínú ìwé tí wọ́n tó nítumọ̀. Democracy ti wá ó yàtọ̀ sí yùn. Democracy ti wá Nàìjíríà ni wọ́n wá ṣàlàyé fún wa ní ọjọ́ mẹ́jọ. Lẹ́yìn ìgbà náà, bàbá Dr. Aliu, àwọn náà tún ṣàlàyé democracy táwọn Gàmbàrí, ẹ mọ̀ pé tiwọn náà tún yàtọ̀. Wọ́n ní ìrírí, wọ́n ṣàlàyé a wá ṣẹ̀ṣẹ̀ béèrè ìbéèrè. Lágbára Ọlọ́run bá ṣe ṣe nù ní ọjọ́ mẹ́jọ.
mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ alàgbà Wọlé Oyèlọ́lá torí pé Yorùbá ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ wọ́n ti ṣiṣẹ́ ribiribi láti rí i pé àlejò wa pàtàkì lè wá lónìí. Wọ́n náwó wọ́n nára, kì í ṣe kékeré. Ọlọ́run ni ó bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Irú èèyàn bíi tiwọn ló fi máa ń fi èmi lọ́kàn balẹ̀ pé kúkú débẹ̀, ó ń ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni wọn ò ní símọ́ yẹ ẹ̀. Débi tá à ń lọ, débi tí a fẹ́ dé. Ọmọ Yorùbá ẹ̀ bá kẹnu bèpè kẹ́ẹ̀kẹnu bàṣẹ, débi tí a fẹ́ dé. Irú ìlú tẹ́ bá ń fi sí wọn ṣeun. So mo dúpẹ́ lọ́wọ́ wọn torí wọn ò yẹ wọn ò gbò. Bí wọ́n ṣe ń wá sórí Yorùbá Gbòde tá a jọ ń rí wọn bẹ́ẹ̀ náà ni wọ́n tún fún wa ní àwọn ìmọ̀ràn tó jẹ́ pé ó lè gbé wa sókè. Ọlọ́run ọba yóò bá mi ṣe dáadáa fún wọn. Gbogbo ẹ̀yin kò yẹ kò gbò tẹ́ ti débí látàárọ̀. Ọ̀gbẹ́ni Adétúnjí Àtẹwọ́ni Legacy sọ̀rọ̀ lónìí kí aláàtẹlẹ̀ abẹ́ lọ ṣé London lẹ lọ tẹ lọ bá mo ṣe ìwọ́de ní London ni ó wá rẹ̀yìn torí àwọn ò rí yín níbi òkú Fáṣákin lánàá o àmọ́ àwọn tá a rí àárí yín ń bẹ̀ so lè sọ pé èèyàn ló jẹ́ kó wá rẹ̀yìn. Bàbá Moríbà Mẹ́tò Moríbà Mẹ́tò ń bẹ̀ ó dà èmi àti wọn àjọjókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa ni. N ò rí yín alàgbà Adétúnjí ṣùgbọ́n mo rí yín ní lónìí. Ẹ ṣeun ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin bàbá Aliu. Yes ma. Ẹgbọ́n tí mo wí pé ká sọ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ṣó wà okay pẹ̀lú yín. Bẹ́ẹ̀ni, no problem. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà, mo dúpẹ́ pé òkun. So alàgbà Fẹ́mi Ọ̀ṣíyẹmí ọmọọba ẹ sọ̀rọ̀ lónìí. Ọ̀rẹ́ mi ọmọ ìyá mi J Smith mo rí yín ẹ kú ìfẹ́. Ẹ padà wá níjọ́ mẹ́jọ o torí àwa la ní democracy àwọn obìnrin. Mo fẹ́ gbọ́ ìmọ̀ràn àti èrò yín lórí àkọlé tó ṣe pàtàkì ní ọjọ́ mẹ́jọ kí ẹlẹ́mìí ó mọ̀ gbà. Àwọn nǹkan míì tó tún ṣe pàtàkì tí a lè sọ lónìí. Àwọn ọmọ ìyá mi tí wọ́n kọlà ní Texas mo ní àgbè wọn wá níjọ́ mẹ́jọ. Wọ́n wà dáadáa. Eyín ò nìkan kọ́ o, ẹ dákun ẹ fi àwọn ọmọ yín ránṣẹ́. Bó bá sì ti bọ́ lórí àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ kí wọ́n lè sọ Yorùbá. Orin tá a mọ̀ kọ ní sùkú àwọn ọmọdé wa, Yorùbá la ó máa sọ o, Yorùbá la ó máa sọ. Àwa ò ní ṣe èdèkéde. Èdè Gẹ̀ẹ́sì náà ó ti di vernacular nísìnyí. Èdè Yorùbá la á máa sọ. Ẹ dákun ẹ fi àwọn ọmọ ránṣẹ́ kí wọ́n lè láǹfààní láti kọ́ èdè Yorùbá, èdè tó gbajúmọ̀, èdè tó mọ́gbọ́n wá tí ó sì lè jẹ́ kí ìgbéga ó bá wa. Torí èdè ara àṣà ni. Language is an essential part of culture. Ẹni tí language rẹ̀ bá ti dàrú ó ti sọ àṣà nù. Ẹni tó bá sì sọ àṣà nù ara rẹ̀ ló sọnù. Ọmọ Yorùbá ẹ jẹ́ kí a sọnù ká má bàa sọnù yóò jù wá ṣe. Ẹ̀yin ẹgbẹ́ owó ní kẹ̀kẹ́ ìhìn rere Yorùbá Gbòde nílò owó rẹpẹtẹ láti bí àná àti bí ìjẹta. Lára rẹ̀ ni ètò tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe ń ṣe. A fẹ́ bẹ̀rẹ̀ lórí public enlightenment. Gbogbo ìtàwí pé kò yé àwọn èèyàn. Àtàwọn jí pẹ́pẹ́ náà ni ìtanijí pẹ́pẹ́ lórí billboard, ìtanijí pẹ́pẹ́ lórí rédíò tẹ́yìn náà mọ̀ gbọ́ gbọ̀ngàn pé eléyìí wá látọ̀dọ̀ Yorùbá Gbòde. Gbogbo ẹ̀ la fẹ́ ṣe. Bákan náà ètà ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ òun náà nílò owó. Ẹ ràn wá lọ́wọ́ tẹ́ bá ti wá fowó ránṣẹ́, tẹ́ bá ti ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká mọ̀ pé eléyìí wà fún amúṣẹ́ṣe, eléyìí wà fún Yorùbá Gbòde ọlọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ kúkú máa rí ná, ẹ máa rí lò láṣẹ Ọlọ́run. Owó ò ní wọ́n yín torí pé ọ̀dà owó awo olókun abóbìnrin rẹ̀ ọmọ wọn ò kéé jèrò. Bí ọ̀dà owó ti ń dá mi bẹ́ẹ̀ ni ààbò mi ń bò mí. Bí ó ti dífá fún Ifá nígbà tí kòró kan àyọ́ ná. Gbogbo wa ni a rí ná tí a rí lò tí a sì rí ṣararindin láṣẹ Ọlọ́run. A ti pẹ́ lónìí, a ṣiṣẹ́ ribiribi
mo dúpẹ́ lọ́wọ́ bàbá amòye, mo dúpẹ́ lọ́wọ́ amòye bíyì Oyèfúlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Aliu, mo dúpẹ́ lọ́wọ́ Alájà Àbíkẹ́ Tani, gbogbo wa pátá tá a wà ní ọpẹ́ mi rèé. Ó jẹ́ bí ó ṣe jẹ́ á pàdé ní ọjọ́ mẹ́jọ. Tá a bá lè parí iṣẹ́ wa lórí democracy, Sunday tó máa tẹ̀lé, a fẹ́ ṣe àgbéyẹ̀wò ètò ẹ̀kọ́ níbi tó dé dúró ní ilẹ̀ tí wọ́n ń pè Nàìjíríà ní Sunday tí ó tẹ̀lé tijọ́ mẹ́jọ tí ẹlẹ́mìí ọ̀bá gbà á. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bá a ti kọ́ náà nù, a jẹ́ pé ẹlòmíì àrà tó bá tún mú wá ní ọmọ dá lórí Yorùbá gbèrè. Ṣùgbọ́n èmi mò ń bẹ ikú pé kó fún mi lásìkò díẹ̀ sí kí iṣu tí mo gbé sórí iná kó lè bá a jiná. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bí ó ṣe tó ó jẹ́. Ó di ọjọ́ mẹ́jọ, ó di kọ̀ bí èèbó fi ẹnu ọkọ̀ sọlẹ̀. Ṣọlá Yusuf ni orúkọ mi, èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé. Àìtó ní bá gbé ká má tó ní bá wí, ọmọ wọn nílé Olú Òkun nìbàdàn nílé Olúyọ̀lé. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbin-ọlá Adé. Tí jàre olóhùn. Ẹ ṣe bàbá kẹpẹ́ o, kẹpẹ́ ó lè ọ̀bá jàre olóhùn náà kó ara rí àní mọ̀ ṣe democracy lọ́nà ẹ̀fẹ̀ náà àbí. Ẹ ṣé adúpẹ́ olótù. Ẹ ṣeun o, kẹpẹ́ o. Ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni, ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun àìnímọ̀, ẹni tó fúnni ní ọmọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbin-ọlá Adékúnbí Àtúnwá Ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà. Ire ní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó bá wà. Ilẹ̀ rere ni o. Ẹ ṣé àdúpẹ́. Ire o. Ire o. Ire gbẹ̀ngbẹ̀. Kábìtì. Dókítà ọlọ́pọlọ ẹ kú iṣẹ́ o. Yes, sir. Ẹ ǹlẹ́ o, ẹ kú ohùn léni o. Ọlọ́run jẹ́ kí wọ́n ní proposal kan. Ṣé àwọn yòókù ti lọ? Ó dà bẹ́ẹ̀. Orúkọ ti pọ̀ bíi. Ó dà gbà pé wọn ò tí lọ. Bọ́ kò sí kì í ṣe nǹkan tí mi ò lè sọ lẹ́yìn mi ò ráyè sọ bẹ́ẹ̀ ni. Ká ronú bí a ṣe máa dá ibì kan sílẹ̀ in every town, in every community. Yoruba community. In every ní ilé ni mo sọ yìí o. Wọ́n ṣe ń lọ sí chọ́ọ̀chì níjọ́ Sunday tí wọ́n ń lọ sí mọ́ṣáláṣí níjọ́ Jímọ̀. Kò sí, the school system does not teach them the kind of thing we are talking about here. No, it does not. Kí ló ṣe tí Yorùbá Gbòde ò lè ní center kan bó tiẹ̀ ṣe city hall, town hall tí àwọn èèyàn táwọn ọmọ wa lè máa lọ bó tiẹ̀ jẹ́ once a week. Tí ẹnìkan tó wà nílùú tí àwọn èèyàn tó wà nílùú tí wọ́n á máa kọ́ wọn ní nǹkan tá a sọ pé gbogbo wọn gbọ́dọ̀ mọ̀ yìí. Tí wọ́n á lè tàkúrọ̀sọ, tí wọ́n á lè mọ̀ tó mọ̀ democracy, the real, I mean, all the things that I discuss yìí, it's not a small job o. It's not a small job rárá o. So it's not a small job o. Màá pè padà. 1 second please. Màá pè padà. Yeah, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. So Yorùbá Gbòde á wá ọ̀nà tó fi máa raise owó. Tí town meeting yẹn for our youth. Àwọn tí ó máa ṣẹ́ńbẹ̀ 2 hours a week. Ọmọ tí ò bá lọ, kò sí nǹkan tá a lè ṣe ń pa ẹ̀. But gbogbo wọn gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá Gbòde center wà nílùú wọn. Ó lè má ní ju bí 200 seats lọ torí kì í ṣe gbogbo ọmọ tó wà ń gbòòrò ní ọ̀lọ́ síbẹ̀. A lè fi yẹn bẹ̀rẹ̀. But tẹ́ bá rántí ẹ rí wípé ńgbà tá a wà ní kékeré tá a bá rí ibìkan tí àáfàá mùsùlùmí tó ń ṣe wákà. Okay. Wáàsí. Ẹ rí pa mọ́ ta ló gbọ́ Yorùbá tó yẹ. Akínbóyè ló ń sọ̀rọ̀ o. Àwọn ọkọ̀ mo kí yín dáadáa. Níbi tí wọ́n ti ṣe wáàsí, àwa á lọ ọbẹ̀
a lè gbé àtẹ sórí ibi tí wọ́n ti ká kiri ká lọ ta àtẹ àádúró níbi tí wọ́n ti ṣe wáàsí a kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbogbo kábàkábà tí mo máa ń sọ ní Lárúbáwá ibi wáàsí mo ti kọ́ náà Allahu akbar Allahu akbar aswadu la ilaha illallah aswadu Muhammadu rasulillah ibi wáàsí mo ti kọ́ mo tiẹ̀ tún wá lọ lé kéwú eventually ẹgbàá ni wọ́n fi yọ mí kúrò bẹ́ẹ̀ but seriously Islam is not frightening to me because I learned about it. Níwájú kóòtù ní Christianity wasn't frightening. Olórìṣà wasn't frightening. Nothing was frightening to me as a kid. I learned a lot from there. Even tá a bá lọ ra ọjà, tá a bá ti kúrò nílé wa, gbogbo tá à ń sọ yóò ju 200 years lọ. Tí a bá ti kúrò nílé wa. Right after my house is the African church. Right, bàbá mi ló fún wọn lẹ́bẹ̀ẹ́. Now, you go beyond that, ó bá ti yàsàpá ọ̀tún. Ó bá ti gbalẹ̀ àwọn àwọn Justice Babalake lọ. Ilé mọ́lẹ̀ wà bí. Ìkan tí wọ́n ti ń ṣe mo ti gbàgbé òrìṣà tí wọ́n ń bọ ní ibẹ̀. Òsákìrè ó wà ní apá òsì. Ilé mọ́lẹ̀ wà lápá ọ̀tún. Tó bá dẹ̀ dédi oṣù ó rí ilé Ọya. Tó bá wá lọ straight wà rí mọ́ṣáláṣí. Kó tó débi tó ti máa dá ẹ̀kọ́ tó máa dá ẹ̀kọ́ fún ẹnu ẹ̀kọ́ gbóná fún ẹ tó máa gbégbá padà lọlé. I'm saying we were embedded totally in whatever came to our community that was not threatening to it. Where do our children learn anything like that now? What comes to mind, Betty sọ̀rọ̀, Prof, ni àwọn ilé ìjọba. But nǹkan tó máa wà níbẹ̀ nípa àwọn Christian àwọn Muslims wọ́n lè religious intolerance àwọn méjèèjì yẹn ó lè put that place out of reach for these children. Ilé ìjọba ibi wọ́n máa ń ṣe Sunday most ìlú náà ní ilé ìjọba. And there is a new occurrence started within the last 20 years. But àwọn onífá náà ní, and on Sunday between 10 until maybe 2 wọ́n máa ń ṣe ìjúbà where they let people know about ìṣẹ̀ṣe. A place like that, but my fear bí mo ti rò ó ni pé àwọn Muslim àti mi fẹ́ kí àwọn ọmọ mi lọ sí ilé ìṣẹ̀ṣe o. We are not going to catch all children. Okay. If we can catch 15%, we are doing extremely well. There is no nation on the world, in our world, where much more than 15% are really aware. Ṣọlá. Mi ò ní pẹ́, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé mo try láti pe bàbá kí n tó yè. Mrs. Yusuf, a ṣì wà lórí Yorùbá Gbòde, ẹ má interrupt wa o. Ṣùgbọ́n. Mo gbọ́ bí o dáhùn mi. Ẹ má interrupt o. Yorùbá Gbòde still continues. A ṣì wà lórí Yorùbá Gbòde, àdẹ̀fẹ̀ kẹ́nìkan wá interrupt wa o. Especially to ourselves. Especially ọmọ Ìbàdàn. Professor láti Gbọ̀ngàn. Ẹ̀yà jẹ́ ká kọ́ọ̀tù ó máa di kọ́ọ̀dù yìí ó máa lọ lórí YouTube o. Okay. Professor láti Gbọ̀ngàn. Ṣé ẹ ń gbọ́ wa? Ẹ jẹ́ ń kọ́ọ̀tù ẹgbẹ́ yẹn. Yeah. Okay. Ẹ bá wa kọ́ọ̀tù. Professor Adébóyè, màá pè yín padà. Ọ̀dà. Okay. Ṣọlá. Ó ti lọ aróko ọmọ Ìbàdàn.